Shall I see my baby? I will never forget her. Oh my, oh my, oh my, oh. Oh my, ó dá orin náà lẹ́nu lẹ́nu àwọn Super Eagles gbogbo alájọ́ sí ìṣẹ̀lẹ̀ nígbà tó ṣẹlẹ̀ ní Libya tí wọ́n fi ojú àwọn Super Eagles bolẹ̀ tí wọ́n darí ọkọ̀ bàálù wọn síbòmíì. Àjọ CAF ti wá dájọ́ báyìí o, ẹjọ́ tí wọ́n sì dá oúnjẹ bẹ́ẹ̀ ni pé ó dùn mọ́ Nàìjíríà. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ náà ni wípé wọ́n ní ọ̀mì ayò 3 náà fún Nàìjíríà bí ìgbà tán ti gbá bọ́ọ̀lù báyìí tí Super Eagles sì win. Wọ́n ní kí Super Eagles rè mọ́ sayọ̀ lórí 3-0 pé 3-0 náà bù fún wọn pé wọ́n win ní Libya fún ìgbésẹ̀ tí Libya gbé pé kò ní ìdí kan gbá bọ́ọ̀lù. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ náà ni wípé wọ́n ní kí Libya kan rè san $50,000 bóyá àjọ CAF náà wá máa san fún bóyá Nàìjíríà ni ó tẹ́wọ́ wọn gbà directly kò tí ì yí àwọn sáà ní $50,000 ní owó ìtanràn tí wọ́n máa san fún gbogbo ìwà burúkú tí wọ́n hù pé wọ́n mọ̀ọ́mọ̀ wú ni lẹ́yìn ìwádìí tí wọ́n ṣe pé ẹjọ́ àwọn táwọn máa dáre. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní àwọn wọ́gi lé gbogbo ẹjọ́ kòtẹ́milọ́rùn tán bá nílérò láti pè pé wọn àwọn mọ̀pọ̀n tí ì pé o pé gbogbo ìdájọ́ àwọn ilé mọ́ tẹ́ wọn lọ́rùn o, ṣùgbọ́n àjọ CAF sọ wípé in case tó bá ń ronú ọkàn wọn pé àwọn fẹ́ gbé ẹjọ́ kòtẹ́milọ́rùn kalẹ̀ wọ́n ní àwọn ti wọ́gilé bí wọ́n ṣe ń ronú náà ti wọ́gilé pé kán mọ́ dábàá ẹ̀ rárá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ justice prevail lórí Super Eagles. Àwọn fi àsìkò yìí kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú tòní ìròyìn ti àṣálẹ́ yìí lónìí ọjọ́ 26 nínú oṣù kẹwàá ọdún 2024 náà ni àyá náà wà ń bí èmi ọ̀gá rẹ̀ náà wà ń bí o. Ìròyìn táwa mọ̀ fi léde ní ìsìn lórí ti ìròyìn lérèfé abala ìròyìn lérèfé rí òun náà ni ti fọ́nrán tẹ̀ ń wò yìí òun ló ń jà rìnrìn ní ìsìn látànà ló ti ń jà rìnrìn lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tá a gbọ́ wípé ìkan lára àwọn abẹnugan tó jẹ́ wípé láti ìlú ilẹ̀ Ìgbò ló ti wá ṣùgbọ́n tó tún wá jẹ́ ìkànnú àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin House of Reps orúkọ rẹ̀ ń jẹ́ Obi Agwocha wọ́n lòun ló ti rìnrìn àjò tó gbé ara rẹ̀ tó sì rèé wo Nnamdi Kanu tí ò sì wo wípé torí kò ń jẹ́ amòfin ilé ìgbìmọ̀ aṣòfin kékeré wípé tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sá fún rèé tí wọn kì í fẹ́ associate pẹ̀lú ẹni tó bá ti ní kéèsì pẹ̀lú federal government ṣùgbọ́n wọ́n ní ọ̀gá àgbà yìí ìyẹn House of Rep member yìí wọ́n ní ó kọ tí kún sí gbogbo ìpè àwọn akẹgbẹ́ rẹ̀ pé kí ló dé tóun ò ní lọ ebe èèyàn òun ni ebi ilẹ̀ àwọn ló ti wá pé ara ọmọ àwọn ni àwọn ò sì ní tánù pé sanwó wà lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ ni pé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ àti wípé ó sọmọ lóòkú bẹ́ẹ̀ ni àwọn ò ní sí pẹ̀lú ògo rẹ̀ pé láìlo àti ìlàkọjá Nnamdi Kanu ó ní fúngbà díẹ̀ ni ó ní kò sí ìgbà tí ò ní bọ́ pé bọ́ bá fi sẹ́wọ̀n gan yóò ti mọ káǹtì pé òun ò wá nítorí pé òun jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin pé kóun wá mọ́ rè wò brotherhood òun pé ẹ̀jẹ̀ kan náà ló jọ ń rọ̀nù lára àwọn àti pé òun sympathize pẹ̀lú ẹ̀ òun sì fraternize pẹ̀lú rẹ̀ nítorí wípé ọjọ́ ló pẹ́ ìpàdé kí ìjìnà ọjọ́ kan ó jọ kan táwọn ó gbòmìnira pé òun ò wá nítorí ìsìn tí ń la ìlàkọjá rẹ̀ kọjá káwọn wá tánù. Yorùbá ronú. Ó lè jẹ́ àtàrà sàṣàdélé ìgbìmọ̀ aṣòfin náà o lórí ọ̀rọ̀ ti àwọn oníṣàríà yìí náà ni o ó sì ń lọ lọ́wọ́ àwọn èèyàn sì ń bára wọn fẹjá gbọ́rọ̀ lẹ́nu àwọn tó tún fẹnu sí nílé ìgbìmọ̀ aṣòfin kékeré wọ́n fẹnu sí wọ́n sì láwọn ò fọwọ́ sí wọ́n a ti gbọ́ wípé wọ́n ti reject bíìlì ṣùgbọ́n ó yẹ ká tẹnumọ́ nítorí iṣu atẹnumọ́ náà ò gbọ́dọ̀ jóná àti wípé àwọn ará bíi àwọn oníṣàríà dé yìí ṣàríà ìṣọnu wọ́n ṣe fọwọ́ gbẹ̀fẹ̀ mú ojúbọ̀rọ̀ òṣìṣẹ́ gbọmọ lọ́wọ́ èkùrọ̀ wọn. Attention then turns to a bill for expansion of the Islamic law in the Constitution scheduled for second reading. What I'm requiring is the removal of personal in Section 24 of the Constitution, Section 262, Section 277, and Section 288, so that other relevant laws
like the public, the commercial law, Islamic commercial law, the Islamic company law, the Islamic international law can have a place in the Constitution. Lawmakers calmly argue for and against the sensitive bill. This is a very welcome development that it will give even an economic leeway for the nation to see the goodness of such practices in our financial institution to get the backup of the law. The section is referring to, if it is removed, the word personal is removed, the implication immediately is that Islamic law will now have a general application with respect to criminal law across the country. The nature of this bill, my appeal is for us to step it down and let us have a full house and full time to discuss this bill. It is our rule here that issues like this, we must have copies we look at. And if the copies are not there, we take another step. But I won't be taking that step from this chair. It will come from the House. So if the majority of the people say they don't have copies of this bill, whether it is good or bad, you don't have the copies, you need to have the copies for us to deliberate on it. Those in support that if you step there and say aye, aye. Those against say nay. The nays have it. VIO trying to remove the number plate of a vehicle stylishly without the person even knowing. This is Nigeria VIO. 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 Is it the work they ask them to be doing? VIO. VIO. Just look at this is Nigeria VIO. Ṣé ẹ ti rí iṣẹ́ àwọn ọ̀daràn tí àwọn ará bí ń ṣe o? Ẹni tó ń yọ nọ́mbà plate lẹ́yìn mọ́tò tán dá dúró tán sì ń yẹ ìwé ẹ̀ wò lọ́wọ́. Ẹni ọmọ kan ti ń yọ nọ́mbà plate òun lẹ́yìn o. Ẹni tó sì ń yọ kò wọṣọ VIO o. Wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní o, ara àwọn ọ̀daràn tán ń bá ṣiṣẹ́ pọ̀ rí pé wọ́n jọ ń sọ̀rọ̀. Òun náà wá dúró bí ẹni wípé nǹkan kan ò ṣẹlẹ̀, ó blọ́ọ̀kì dráìvà tó wa mọ́tò láti rí ẹni tó ń ṣiṣẹ́ láabi yẹn lẹ́yìn. Ṣé iṣẹ́ tẹ́ ẹ rán wọn rè lẹ́kọ̀ọ́ abájọ tẹ́ ẹ ṣe sọ wípé ẹ bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu pé ẹjọ́ tí kóòtù dá l'Àbújá pé kò dé Èkó, kí ló dé tí ì ṣe pé dráìvà ń sá lọ? Kí ló fà kán mọ́ yọ nọ́mbà plate gan nínú lára mọ́tò? Kí ló fà á? Abirú kí ni gbogbo yànmọ̀yànmọ̀ iná ẹ tún wá wẹ́n tí ń yọ ọ́nà kó wọ́ṣọ́ kò sí lára wọn o. Ó yẹ kí wọ́n fi òfin de àwọn VIO kan lé wọn dànù torí èmi ò rí iṣẹ́ wọn kò dín kíní kù. Ìbàdàn lélẹ̀ ti ṣẹlẹ̀ pẹ̀lú àwọn mọ́tò kíní tí mò ń wò ẹ wò ó ti yọ nọ́mbà plate ó sì ti ń fẹsẹ̀ lọ́ntì ẹ̀ ó ti ń lọ́ntì ẹ̀. Abẹ́ wo gbogbo rándanràndan tí wọ́n ń ṣe ní kíní ẹ̀ rí pé òun gan bí ìgbà tó jí nọ́mbà yẹn ni. My God. Nàìjíríà ayé yín VIO ràn lọ́wọ́ láti jí number plate bóyá òkè wọ́n fẹ́ kó padà wá ná owó mi tàbí kán lè rí mú lọ́jọ́ mi pé ibo ni number plate ẹ̀ wà ọ̀ọ́kán ṣẹ̀wá mọ́ tún fẹ̀sùn kàn bẹ̀ yẹn sìn pé kó wá wẹ̀yìn pé number plate ẹ̀ dà pé kò lo number plate. N tó fẹ́ ṣe nìyẹn o. Wọ́n á wá ní kó bọ́lẹ̀ kó wá wo ẹ̀yìn pé kò ní number plate kán lè rí ẹ̀sùn. Ìjọba ṣe ń rí ṣe lè rí ojú àwọn ará bí. Oh, this is serious. This is pathetic. This is really, really pathetic. Nigeria. Ó dá ní báyìí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé tó bá jẹ́ wípé bá a ṣe gbọ́ náà bẹ́ẹ̀ náà lórí ogun update handle lórí Instagram láti kò lọ́nà o tá ti ṣe pẹ̀kínpẹ̀kí ẹ̀ níbi tá a ti gbọ́ wípé Federal University of Agriculture ní Abẹ́òkúta l'Ógùn State wọ́n ní wọ́n ti tọwọ́ bọ̀wé pẹ̀lú ìjọba China báyìí o fún kíni wọ́n ní fún àjọṣepọ̀ tó gbòòrò tó lọ́ọ̀rìn tó múnádóko wọ́n ní wọ́n fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ tó wà ní skul yẹn kí wọ́n wá máa kọ́ ẹ̀kọ́ èdè China chonchonchonchonchon wọ́n ní wọ́n ti dá department lẹ́ǹbẹ̀ báyìí bá a ṣe ń gbọ́ wọ́n ní wọ́n ti ẹ̀fẹ̀ dá skul lẹ́ẹ̀ nínú skul yẹn ni mo wá ń wò pé ṣé àwọn ọmọ wa ga ọba ṣe ń pàkan nìkan ń ru irú kí ni gbogbo ilé ńlẹ̀ Yorùbá
China mo mọ̀ pé ó níbi tán ń lọ ṣùgbọ́n dáa náà torí àwọn tí ó kó Nàìjíríà lẹ́rú at the same time wọ́n pọ̀ kì í ṣe èèyàn kan rárá ní kí ìjọba China wá máa dá skul lẹ̀ nínú skul ṣé kọ̀ríkúlọ̀mù wọn so lè bá ṣé sílábọ̀sì wọn so accommodate ẹ̀ eléyìí ní agbára o ẹ̀yin èèyàn mi mo ní ń ké gbàjarè sí yín ni o bóyá ìjọba mọ̀ sí torí láìpẹ́ yìí ní ìjọba Ogun State ìtànrè tọwọ́ bọ̀bọ̀kúbọ̀ pẹ̀lú iléeṣẹ́ kan China náà tó sì jẹ́ wípé ọ̀rọ̀ ti presidential jet fẹ́ẹ́ lọ sí tán jẹ gbèsè sí Nàìjíríà lọ́rùn báyìí wọ́n kó ìtìjú bá orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ náà ni wọ́n fi rẹ́dẹ̀rẹ́dẹ́ wọ́n fi ń rẹ́ ilẹ̀ Yorùbá ṣé kò séèyàn kankan tó lè bá wọn wí mẹ́wọ̀n ni wọ́n ní ẹ wá mọ́ kọ́ China lógún state o ló bá tán tí ìkọ́ Yorùbá tán o identity yín gan a sì ń gbàdúrà pé kán dá padà nǹkan ní nǹkan ní sáà máa ń wù yín wọ́n fi ṣe yín ni nílẹ̀ Yorùbá tí yín ò wù yín rí embassy ti sọ nǹkan rẹ̀ nù pàápàá jùlọ tó sọ language rẹ̀ nù ó ti sọ identity ẹ̀ nù tí ó mọ̀ ó sì ti sọ ọjọ́ ọ̀la rẹ̀ nù àmọ́ wí tí a ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ya ilé tí dídí tẹ́ ẹ ti òwò elépo bọtí ẹ bá lọ́jọ́ iwájú. Nàìjíríà àti ìròyìn àjálù apá kìíní sábò ń lúgbẹ̀ ní Àbújá nílẹ̀ tó ti ṣẹlẹ̀ o wọ́n ní ilé kan ṣẹ̀ wò ó wọ́n ló sì kó àwọn èèyàn mì wọ́n ní bí 40 èèyàn ló wà lábẹ́ ẹ̀bẹ̀ ó sì ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń kọ́ ilé yìí lọ lọ́wọ́ ni bóyá sìmẹ́ǹtì òdùn ni bóyá ilẹ̀ sì rí wọn ni kò yé èèyàn ṣùgbọ́n wọ́n ní on a rescue mission wọ́n sì mú àwọn èèyàn jáde o iye tó ti wá kú àmọ́ iye tán wọ́ jáde ló láàyè àti ìmọ̀ àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ọ́pdẹ̀tì tí ó ṣe ń dé sórí tábìlì wa lélẹ́yìí o àyà ló wà lọ nẹ́tíwọ̀kì àyà strong gan-an àyà ló fún wa ní ìròyìn yìí ó dáa o àmọ́ fún yín lọ́pdẹ̀tì bá ṣe ń lọ ṣùgbọ́n wọ́n ní Àbújá ló ti ṣẹlẹ̀ nílùgbẹ̀ àjálù míì tún lélẹ̀ wò àwọn èèyàn náà ń wọ́ jáde yìí o àwọn èèyàn náà ń wọnú wò náà ń wọ́ jáde yìí o Nàìjíríà kí ló ṣe yín gan-an àjálù lọ́tún lósì ẹbẹ́ ń gbàdúrà wọ́n tún lè láǹfi wọ́n ṣe yẹ̀yẹ́ báwọn. Àwọn òṣìṣẹ́ pàjáwìrì náà pé wọ́n lè lo 4 hours kan tó dáhùn tàbí kán tiẹ̀ dáhùn gan kan ní kò ṣe ponu mọ́tò that is Nigeria for you. Àwọn èèyàn tí Ọlọ́run rán síbẹ̀ ládùúgbò káàkiri náà wà ń lọ ọbẹ̀ nísìn náà sì kọ́ àti ẹ̀dùpẹ́ tán ti ẹ̀kọ́ kan ń wá àwọn èèyàn tán ń dòlẹ̀mí àwọn èèyàn káníbò míì ni irin náà mọ̀ ṣàbọ̀n ṣe fa nǹkan yọ tán kó àwọn irin ibẹ̀ náà mọ̀ ṣàṣùmọ́ adúpẹ́ wípé ẹ̀mí àwọn èèyàn ó ti ẹ̀jọ́ àwọn eléyìí lójú àwọn òṣìṣẹ́ pàjáwìrì dà àwọn developer gan-an ẹ̀mí èèyàn ẹ̀mí ajá bí ìgan ń lo èbò ẹ̀mí ológbò kan lè wà ní ìsìn ìmọ̀ ń ṣe bó ṣe wù ni ga o. ó dá ní báyìí o in retrospect ẹ jẹ́ sáré gbé yín dé fọ́nrán yìí ni fọ́nrán tá a mú wánú ròyìn lónìí níbi tí Àtíkù àti ààrẹ Tinubu ti pàdé mosque kì í sàn nìkan Bukola Saraki lẹ́ ń wò yẹn wọ́n jọ pàdé ó wá nàgà ń ṣe sóṣooṣù ó fẹ́ bá ààrẹ Tinubu sọ̀rọ̀ àwọn èèyàn ló wá ń pín kínní ìkiri mo ní ká pín dọ́dọ̀ ẹ̀yìn tiwa náà o wọ́n nígbà kan wà tí ó snob ààrẹ Tinubu tó jẹ́ pé ààrẹ Tinubu ló dìde tí wọ́n pè padà ó dá ẹ jẹ́ á tún sáré gbé yín débẹ̀ ká fi hàn yín. That's a beautiful one. You don't have to respond to everything. I'm part of the guessing and the speculation. Part of politics. Media must do their own. We must defend ourselves. In order to propose a line, the only thing is people have to acknowledge the agency, interrogate. Ó dá iye àtẹ̀wájú ìgbà lásán ìgbàlẹ̀ wù ó dá lórí ọ̀rọ̀ ti rúùtù àwọn èèyàn ti ń sọ fún wa wọ́n ní rúùtù orí ẹ̀ le wọ́n ní ṣé mi ò ṣàkíyèsí ni ìyá wa kan pè mí wọ́n ní ṣé mi ò ṣàkíyèsí wípé
alákọ̀ọ́kọ́ lulẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà tún ti lulẹ̀ báyìí mo níbò ni wọ́n sọ̀rọ̀ ti ọ̀gá lágbájá wọ́n ní ọ̀gá lágbájá wọn tí ìfarare dúró dáadáa wọ́n ní wọ́n ti ẹ̀ ń gbé kiri yẹn pé ìròyìn wọn pé wọ́n ti kú wọ́n ti ṣe àfìgbà táwọn léṣe ológun ní rárá kò rí bẹ́ẹ̀ wọ́n ní mi ò rẹ̀ lẹ́ẹ̀kejì náà nígbà tí ààrẹ Tinubu ń ṣe rìsọ́fù wọ́n lára àwọn tí rúùtù dárúkọ mọ́ ọ̀gá lágbájá ó tiẹ̀ jẹ́ wípé ó ní àwọn mọ̀ sí ni kì í ṣe pé bóyá àwọn ṣe òun obìnrin làwọn ìyẹn former minister wọ́n ti di former nísìnyí former minister for women affairs ó pè wọ́n pé kán jáde kán wá testify nígbà náà ṣùgbọ́n àárí ìyá yìí kó jáde gẹ́gẹ́ bí abiyamọ kó wá testify ṣùgbọ́n nígbà tí ààrẹ Tinubu ṣe rìsọ fún wọn tán wọ́n gbòó jìgìjìgì wọ́n dálẹ̀ wọ́n túṣà wọ́n fi àjọ wọ́n fi jọ ọ́ wọ́n jọ ìyádànù ní òbí ìgbà tí wọ́n bá ní wọ́n jọ èpò kúrò nú àlìkà mọ́ àwọn èèyàn wá ní orí rúùtù ló lé pèsè mi ò rí ní lèmi náà bá wò dáadáa mo ní ó mọ̀ ń jọ bẹ́ẹ̀ yín èèyàn mi ó dáa ká mọ́ tún wo ẹnì kẹta àbẹ́lẹ̀ kẹrin sí ni bóyá wọn bíi méjì náà ọlọ́run ó sì kó pọ̀ ní ìsìn tí ó tún farakó ìjìyà rúùtù. bóyá ó sì tètè kan àwọn méjì nítorí pé wọ́n jọ ṣe pẹ̀kínpẹ̀kí wọ́n jọ ya píktọ̀ náà ni àwọn tí ò wá rúùtù ya píktọ̀ nǹkan envy àjẹ rúùtù gangan ńkọ́ tó sọ wípé ń gùn lábẹ́rẹ́ ó dá iṣẹ́ ọlọ́run kì í pẹ́ kí máa pẹ́ lójú àwọn èèyàn ni ó máa ń jọ bí ẹni pópẹ́ ṣùgbọ́n kò pẹ́ rúùtù àwọn ọyọ o kí ìṣẹ̀dá rẹ ti ń jà fún ọ kó wá jáde lẹ̀ o nítorí a ní ìdí kó jáde lẹ̀ ó dá o àníríì jù báyìí lọ nínú abala ìròyìn lérèfé lónìí o ẹ jẹ́ wá transfer yín sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti àṣálẹ́ yìí ẹ bá pín kó kalẹ̀ kó kakò ẹ má bá ń ká lọ. mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́wọ́n ìlú tòní owó òròjú ọjọ́ lọ́dọ̀ yín o èmi bá kádà yín náà ní orúkọ tó tún fún mi rèé òun ni ọlọ́run ní mọ̀ ń jẹ́ ojú ọwọ́ fún wa torí ẹ̀ la ṣe máa dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ ọlọ́run àwa ò lé èèyàn ọlọ́run la ní bẹ́ẹ̀ bá ti lọ́lọ́run ó lé èèyàn náà nu ẹ̀ wá rí àwọn èèyàn tọ́lọ́run fi ti wà ń bí èmi àtàyà àdúpẹ́ lọ́wọ́ yín o mo wá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run náà fún gbogbo oore rẹ̀ nínú ayé ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ náà ni tó ń fààyè gbà wá lórí ìkànnì yìí kì í ṣe mọ̀ ṣe wa kì í ṣe agbára wa àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ̀ torí lẹ́yìn ọpẹ́ náà tún ni o lónìí ní ọjọ́ 26 nínú oṣù kẹwàá ọdún 2024 wọ́n wà mú àwọn àkórí ìròyìn wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì o according to báyà ṣe kó wọn dálẹ̀ lórí tábìlì mi láì dé ìnà pẹ̀lú láì bókò lọ́lé olóró láì fi ọ̀pá pọ̀lọpọ̀ lọ́pẹ́jọ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tá a jọ ṣe live show lónìí mo rójú ẹ̀yin èèyàn wa ó dá o nígbàgbọ́ èjèèjì àkọ́kọ́ tá a kọ̀ mẹ́nulé lónìí nínú ìròyìn tòní ó ní ti Ọ̀gbẹ́ni Wike o tá a ti gbọ́ tán sọ wípé Wike gba ilẹ̀ lọ́wọ́ Julius Berger ó tún fún àwọn ogbe láwọn adájọ́ lọ́wọ́ Nàìjíríà ó gbalẹ̀ lọ́wọ́ Julius Berger ó wá kó ẹni tí ó wà rè é gbéná ojú ẹkùn báyìí torí ìyá wa kékeré ẹkùn náà ni orúkọ rò wọ́n ní orúkọ amóhoro ní àpèjẹ àsìmọ́rò yẹn torí bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ àwọn justice system ní Nàìjíríà báyìí ìyá wa kékeré ẹkùn lẹ́bàá lọ́fíìsì wọ́n ní Wike tó fẹ́ fi orí àgbò méjì lura wọn ní ó revoke láìsẹ̀nsì ilẹ̀ àwọn odidi Julius Berger ṣùgbọ́n àwọn èèyàn ní kọ́mọ́ sípẹ̀ fún Julius Berger o wọ́n ní tójú wá lójú ń rí wọ́n náà ti jẹ wọ́n ti mu ní Nàìjíríà pé ó ti tó àkóyè kan ti kó Nàìjíríà náà pé kí ló dé sẹ́yìn nìkan ni wọ́n dá Nàìjíríà fún ni lọ́rọ̀ kan ábìyẹn débẹ̀ bẹ́ẹ̀ náà ni a tún mẹ́nu bà ibi tí Wike ti sọ̀rọ̀ ó jíṣẹ́ tí ààrẹ Tinubu rán ó jẹ fún ọmọ Nàìjíríà àmú fún ọ̀rọ̀ rẹ̀ wà fún lónìí nínú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ni a tara ṣàṣà dé ọ̀dọ̀ Mẹ́tàwálé mínísítà fún dífẹ́ǹsì àwọn Nàìjíríà ìfọ́nìṣà wọ́n ní kí ló dé ààrẹ Tinubu ó yọ Mẹ́tàwálé wípé ṣe bí wọ́n fẹ̀sùn kàn láàrin ìjọ mélòó síra wọn táwọn èèyàn lérò orúkọ rẹ̀ ó wà nú àwọn tí wọ́n máa yọ dànù bíi jìgá wọ́n sọ wípé ó wà lára àwọn tán fẹ̀sùn bántabántá kan ẹ̀sùn lánàbì kan pé ṣé wọn ní tún kábínẹ̀tì rìsọ̀fù báyìí mú ní èmi ò mọ̀ ẹ̀rẹ̀ ìbá rẹ̀ Tinubu owó yẹn wọn tún kábínẹ̀tì rìsọ̀fù ó yàn ní tún rìsọ̀fù bẹ́ẹ̀ náà tún lo àǹfààní láti fi rántí Bẹ́tà Ẹdú wípé ńgbà tẹ́ wá lé àwọn èèyàn dànù kí ló dé tẹ́ dárúkọ Bẹ́tà Ẹdú mọ́
pé ẹ suspend ẹ̀ ní pé ṣé bẹ́tà ẹdú sì wà ń suspension ni gbogbo ẹ̀ náà lájọ mẹ́nubà nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ wọ́n ní àwọn èèyàn dúdú kan ní ìpínlẹ̀ Georgia l'Amẹ́ríkà wọ́n ní wọ́n ti ní àwọn ò ní dìbò fún Kamala náà ẹ̀ wá ní ọmọ yìí oró lé ní àdúgbò yìí ẹ mọ́ dìbò fún Democrat ni bẹ́ẹ̀ náà sì ni eléyìí wò wá jẹ́ Democrat nìkan ó tún jẹ́ aláwọ̀ dúdú ó tún ní history ó ní ìtàn sí ilẹ̀ aláwọ̀ dúdú. Kí ló dé tẹ́yìn aláwọ̀ dúdú wá ń ṣe báyìí? Wọ́n ní kì í ṣe páwọn ò ní dìbò fún wọ́n ní ṣùgbọ́n iye àwọn tí ó dìbò fún wọn ló ti dínkù. Kí ló fà á? Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ méjì kan tán dárúkọ wọn tán wà ní kọ́lẹ́jì ń bẹ̀ wọ́n láwọn ò ní dìbò fún torí pọ́lísì ẹ̀ pé Trump ní pọ́lísì tó dáa jùlọ. Kí wá ní Kamala fẹ́ ṣe o? Èrò wo ló ń gbà? Bẹ́ẹ̀ náà ni ọ̀nà àbáyọ wo ló ń gbà lérò bẹ́ẹ̀ náà láàgbé ra wa débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. Nínú àkórí ìròyìn míì náà láti gbọ́ tí wọ́n ní ìyàwó olórin ẹ̀mí kan jáde láyé o. Ta ní Melody lórúkọ rẹ̀, ó Dáre Melody, wọ́n ló pàdánù ìyàwó rẹ̀. Ó lọ́mọ ṣàánú wa pẹ̀lú àwọn ìròyìn oríṣiríṣi dáńgbọ́ yìí o. Kí ni gbogbo ilé ìbá ìwọ lọ? Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi láti gbọ́ o tí wọ́n sọ wípé sí ẹ̀fún lélẹ̀ àbẹ́ẹ̀dì pé lánàá la sì gbọ́ tí àwọn kan nara wọn lọ́sùn àwọn agbófinró ọ́físà bíi méjì tán kojú àwọn ọlọ́pàá bíi 20 ní Ọ̀ṣun state ìyẹn ọ́físà àwọn civil defence àtàwọn ọlọ́pàá tọ́jọ́ wákò. Bẹ́ẹ̀ náà ni lónìí náà la tún ti ń gbọ́ mi báyìí o tán sọ wípé ìkànnú àwọn naval officer wọ́n ló síná bolẹ̀ fún akẹgbẹ́ rẹ̀ ní Samfara níbi tó ti ní kán rè mọ́ ṣe operation gírí kan lórí àwọn bandits. Wọ́n ní ṣé wọ́n dì í ní ó sì pa akẹgbẹ́ rẹ̀. Àgbẹ̀yìn débẹ̀ lónìí o ẹ̀yin ọmọ Nàìjíríà àwọn tó ń sọ yín rèé o àwọn tó ní kọ́ máa ṣe olùṣọ́ àgùntàn yín rèé ẹjẹ́ yára rèé fi Ọlọ́run sí olùṣọ́ àgùntàn yín kẹ́yìn náà sọ́ra yín torí ọ̀rọ̀ tí wàá fẹ́ mọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ ti dín wọn. Ó dá ibi táàrí mọ̀ rẹ̀ nínú àwọn àkórí ìròyìn tòní ní pápápá àmọ́ wọnú abala tí ó mọ̀ kan abala sáná wọlé náà ni wọ́n mọ̀ sáná sójú yóò yẹ ẹsẹ̀ ṣíìs mo fẹ́ yà ẹ̀ fọ́tò. Èmi náà ní ibà sáná wọlé ibà ìrànà ibà gbé wọn débẹ̀ tààràtààrà ibà kanjú abẹ́ǹkó ibà sòdodo fi òdodo fi ṣe ìpilẹ̀ṣẹ̀ ìròyìn kan fáàmù ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ ibà dùn wá nú. Èmi náà ní ibà àfẹsowápọ̀ o ibà kéde fún Yorùbá nation ibà rìn gínigíní tíkú mi yá ìtíkú yù kí wọ́n mọ̀ tíkú inú abala sanáwọlé lónìí. Ó dá aláwọ̀ tá àkọ́kọ́ mẹ́nubà ń bẹ̀ òun láti gbọ́ o tí wọ́n sọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ní Ọọ̀ni orí àpèrè tẹ́ wà kí kàn sí orí àpèrè Ilé Ifẹ̀ nìkan orí àpèrè tí gbogbo Yorùbá ó ti ẹ̀dùn èmi kọjá àlà ẹmọ̀dí tó ṣe dùn mí tí ìmọ̀ tó dùn mí bọ́ọ̀ ní ṣe ń lọ patí káàkiri náà ni ń lọ patí káàkiri náà rẹ tó sì fẹ́ mọ́ mú kinní dání. Fọ́nrán kan ọmọ mi ló mú fọ́nrán kan ìwà wò mí ó ní daddy come and see ó ní this is one of your kings mo ní yes mo sì ti ròyìn ọba wa fún rí pé gbogbo ọba ilẹ̀ Yorùbá wọn bí èèyàn kankan dá kó nawọ́ láti ṣèkì ọba pé wọ́n máa ń dọ̀bálẹ̀ fọba ní o tí ń bá mú ọ dé kíní tí ń bá mú ọ lọ Nàìjíríà tó bá lè náwó sọba pé ọ̀dàn tán o wọ́n lè mú ọ lẹ̀ láàfin o. Ó ní ó ṣe gbé kíní ó wá yẹ̀yẹ́ ìyá rẹ̀ kì í ṣèmi ló wá yẹ̀yẹ́ pọ̀nrípọ̀nrí ìyá rẹ̀ ló wá yẹ̀yẹ́. This is one of your king. You told me they don't shake, they don't do handshakes in Nigeria. You told me the kings don't do handshakes. What is this? Mo yá gba kọ̀ǹpútà lọ́wọ́ ẹ̀ ó dùn mí o ó sì dùn ẹlẹ́dàá mi torí mo ti sọ fún kọ́tọ̀ wa òun náà sì ti wá lọ fi yangàn láàrin ó dùn mí ó dùn ẹlẹ́dàá mi ó ti fi lọ yangàn láàrin àwọn èèyàn rẹ̀ àwọn white nílùú àwọn o wọ́n máa bọ̀wọ̀ fọ́ba ni wọ́n ní kí lọ́ba ń wá kiri gan pé ọba pé àwa náà à ń sòkodo ọ̀rọ̀ fún yín báyìí o àníkẹ́ ẹ mọ́ lọ pàtí wọ́n ní àníkà wọ́n lọ pàtí o ṣùgbọ́n láti tí ń lọ ọba gbogbo pàtí tẹ́ bá lọ wọ́n ní kọ́mọ́ pèsè àyè yín sọ́tọ̀ kọ́mọ́ fi ń sàárín èrò mọ́ àwa gan afẹ́ mójútó institution ilẹ̀ Yorùbá báyìí ẹ jẹ́ kí institution guide yín o tó bá láṣẹ o kọ́ bá pẹ́ o àfọwọ́ pa ìdá ọba lójú o ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àrọ́rọ̀ sọ́ńta àpọ́n àpèrèlé gan-an ni kéèyàn kankan mọ́ náwó sí ọba mọ́ ọba náà mọ́ gbọ́wọ́ lọ́wọ́ èèyàn mọ́ kí ló dé
wà nù ìwé ìtàn bẹ́ẹ̀ wọ́n máa ń dọ̀bálẹ̀ ẹni tí ò bá lè dọ̀bálẹ̀ kó ta kété sọ́ba kó máa wọba lọ́ọ̀kan láàrin fí táwọn ará òkè ọ̀hún náà wá ń ṣe fáwọn ọba wa rèé èmi ò ní dárúkọ èèyàn kankan ẹ̀yin náà rí inú fọ́nrán tí ń náwó sọ́ba tó náà ń ṣe rúgarúga ẹ̀ńtàn ìjọba ń dìlé wọn ó sì mọ̀ pé kámẹ́rà ń wọ́n ó mọ̀ ọ̀mọ́ ni kọ́ba náà mọ̀ náwó sí èèyàn kankan mọ́ ẹjọ́ ọba tọ́ba láṣẹ mo sí fìlà fọba o arọ́ba fín lọ́ba ń pa o mo sí fìlà forí adé o ẹjọ́ agbẹ́yìn fún yín débẹ̀ gan-an ni àfẹ́ káwọn èèyàn mọ̀ tẹ́nu àbùkù lu yín àríbọ̀yé ń ṣe fún ọba Warri àríbọ̀yé ń ṣe fún ọba Edo Benin àwa náà fẹ́ àfẹ́ gbá ìní kankan láàyè wọn a fẹ́ lẹ́nu ọ̀rọ̀ lórí àpèrè àfẹ́ mọ́ wo kárátà tó wà lórí àpèrè mọ́ àpèrè yẹn la fẹ́ gáìdì báyìí ṣé mo wíire ẹ̀yin èèyàn mi ẹ mọ́ tẹnu bá ọba lórí bí nínú news eléyìí irọ́ ọba nira rẹ̀ fi ni ọba náà ní náwó kiri rárá ẹ̀já pàkíyèsí ọba sí lọ́nà tó tọ́ torí orí àpèrè torí institution wa kéèyàn kankan mọ́ dánwò mọ́ abáre èèyàn kankan tó dìde káwọn bá wọn pa kó sọ́dá tó kéré nú ayé kọ́ bá wọn dìde ó yẹ ìjókòó ó yẹ kí bàbá Ọbásanjọ́ bá tún dánrú ẹ̀ wò anyway wọ́n ti bẹ̀bẹ̀ náà ló wá mú àwọn eléyìí tí ò tiẹ̀ tó nǹkan kan tó ń nawọ́ sọ́ba ó tún ń juwọ́ sọ́ba ó dùn mí ó dùn ẹlẹ́dàá mi fún ọmọ tó torí mo ti sọ ìtàn fọmọ yìí mo máa ń sọ̀tàn fún òun náà mọ̀ wá fi yẹ̀yẹ́ àlè ìyá rẹ̀ ni kì í ṣe mi lórí yẹ̀yẹ́ yóò bá àlè ìyá rẹ̀ yóò bá pọ̀nrípọ̀nrí ìyá rẹ̀ láyé lọ́rọ̀ kan ẹjọ́ àfẹ́ à ń ṣe kí fáwọn ọba wa mọ́ ìwọ tó bá mọ̀ pé ìdọ̀bálẹ̀ fọ́ba àbí o ti wà nú ẹgbẹ́ kan tán ìdọ̀bálẹ̀ fọ́ba mọ́ wọba lọ́ọ̀kan kọba náà kan gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe tẹ́ ń pe ọba síbi ìnáwó àní kọba mọ́ lọ bí ìnáwó ṣùgbọ́n kọba náà dínkù díẹ̀ mo rántí Síjúadé Ọọ̀ni of Ifẹ̀ láyé ìgbà tí wọn làwọn àgbé nífẹ̀ Síjúadé ta ń tó gbóná wojú ẹkùn kó súnmọ́ gan tán bàbá mọ̀ wọ̀ rákọ̀rákọ̀ báyìí sì mọ̀ bàbá ò sì fojú bí wo èèyàn bójú bàbá ṣe rí nìyẹn ẹ̀ńtẹ́ bá mọ bàbá Síjúadé dáadáa wọn ò fẹ́ lójú wọn dà wọn ì lójú ọba dà ṣùgbọ́n kó lè yí ẹ̀yà mi kí n lò kò sí fìrà forí adé gbogbo orí adé pátápátá ẹjọ́ iyì Yorùbá pátápátá ni kéèyàn kan má wàá bá kiri abátẹ wà ń gbọ́mọ Ìgbò wọ́n lè mọ̀ àṣà wọn nù ìdọ̀bálẹ̀ fọba wọn wọ́n fi ẹ̀yìn ọwọ́ òdì ọwọ́ náà wọ́n fi kí ọba wọ́n fi kíra wọn ṣùgbọ́n culture tiwa wọ́n máa ń dọ̀bálẹ̀ fọba ni ẹni tí ò bá ti lè dọ̀bálẹ̀ fọba kó mọ́ ráàfin ibi tí àpéjọpọ̀ tí ọba náà ò sì ti ní gba kíní tó ti mọ̀ rí ọba fín kọ́ bá mọ̀ lọ bẹ̀ gbẹ̀yìn tẹ́ bá ń pe ọba sí kíní tẹ́ bá ṣe rádaràdá tẹ́ rèé ṣe kíní tẹ́ fi àga ọba sáàárín àwọn èèyàn ẹ̀ẹ́dàn tán ó yẹ kí Yorùbá gan wa máa ní a máa ń lọ́lọ́pàá Yorùbá nígbà náà kí náà máa ń pè wọ́n náà akọ́dà àbí ìsàkọ́dà náà máa ń pe ọlọ́pàá Yorùbá ti ní system kí òyìnbó tó dé gan-an àṣà ń pè ní kíni ó dá ẹjẹ́ akọ́mẹ̀wò kápọ̀pẹ̀ nínú ìròyìn sánáwọlé náà látún ti gbọ́ tó sọ wípé ààrẹ Tinubu àtàtìkù wọ́n pàdé mọ́sálásí o mo ní kí ní fi ṣe èèyàn sí ẹ̀yin lẹ́rù kan já kò sọ́tà láàrin wọn bọ̀wọ́ ara wọn mo ní wọn já wọn interest wọn ló yàtọ̀ political interest nìkan sí ni ibi táwọn olówó ti ń pàdé wọ́n pàdé ara wọn ń bẹ̀ wọn náà gbàdúrà kó dolówó àwọn olórí yìí já o ẹ mọ́ tanra yín wọ́n wà ní pòlítíkà kan kò sí ní pòlítíkà kan kò sí ní tó jọ wọn ìbára wọn já o ọ̀rẹ́ náà wọ́n ṣe o wọ́n lè sọ̀rọ̀ síra wọn ìwọ tó bá lọ dá sọ̀rọ̀ wọn fọ́nrán náà lẹ̀ ń wò yẹn níbi tó ti pàdé àwọn èèyàn sì ti wá ń sọ̀rọ̀ wí kí ló dé táàrẹ Tinubu máa ń jókòó sórí àga táwọn yòókù ó jókòó sórí ilẹ̀ ṣebí mùsùlùmí ni wọ́n ṣebí wọ́n máa ń jókòó sórí ẹni ni ẹ̀fà rẹ̀ lẹ̀ ìpèníjà ẹsẹ̀ bóyá ó ń ṣe ààrẹ mọ̀ ọmọ kékeré ẹ mọ̀ gbàgbé gbogbo pòlítíkù tẹ̀ ń plé Nàìjíríà ipò àgbàlá bágbà ó ẹ̀fà rẹ̀ sípò àgbà ààrẹ ìsọmọ kékeré ó gbàgbé àbí ààrẹ ẹ̀ràn mi sẹ́ ọmọ kékeré ní ẹ má bínú ààrẹ lọmọ kékeré náà wọ́n lọ́mọ eke làwọn o ẹ gbàgbé èjì tí ń fò gànà o
àgbàntara o àgbàntara o ẹ mọ̀ fi kọluwé kọlu o ẹ mọ̀ fi kọluwé kọlẹ̀ ń tí o ẹ jọ abẹ́yìn ni. òṣìṣẹ́ mi tó lè nà níbi àròyìn àyàfi ẹni tọ́lọ̀ ọba tó bá là ìyẹn ń sọ lọ́wọ́ bá ìwọ agbọ́tọ́mọtò ìwọ akéwọ̀n gbàgbẹ́ pẹ̀lú ìkátọ́lọ̀ ọba fún yàn orí bá ìyàwó tó fa ìparun fún yàn láyé. sẹ́yìn náà rí wọn ojú wọn lẹ̀ ń wò wọn gbogbo àwọn tó wà ń pò lórí inú ebe rí Bùkọ́lá Sàràkí náà ń bẹ̀ gbogbo wọn ni pátápátá àtẹ́lẹ̀ tó ti jẹ́rí àtẹ́lẹ̀ tí ò sí ń pòrí gbogbo àwọn political elite yín tẹ́ ẹ rò pé wọ́n ń bára wọn jà wọ́n fi yín ta tẹ́tẹ́ ni ṣé ẹ wá rí pé kì í ṣe ààrẹ Tinubu nìkan ló jókòó sórí àga ẹ rí bàbá Ìgbò yẹn náà tán gbé kò ń bẹ̀ nísìn àwọn náà jókòó sórí àga tíyẹn bá ti dàgbà agbáńtárí èèyàn ìbọ̀wọ̀ fagbá ni àti pé bágbà bá ti ní kíní ẹsẹ̀ nílùú òyìnbó nísìn wọ́n máa ń gbé ọ̀pọ̀lọpọ̀ wọn sórí wheelchair ni ọjọ́ tí mọ́ mi wálé ńgbà kan Nàìjíríà tí mo sì wà Nàìjíríà wọ́n bá gan ní ìyá wọn bá ń tì bọ̀ lórí wheelchair ní airport mo ní kí ló dé ẹ sì sọ fún mi pé nǹkan kan ṣẹlẹ̀ yín kí ló ṣe mo ti pariwo sínú mo ní lórúkọ Jésù ẹ dìde mo ti fẹ́ mọ̀ perform miracle ìyá bá ní special service money mo ṣe fún àwọn èbónú mo ló mọ̀ ga o máàmí náà ti dé ìbò èèbó mu tí mo mú kọ́ ẹ̀rù bà mí lọ́jọ́ yẹn ṣùgbọ́n bó ṣe mọ́ ń tìrìtì àgbàlagbà nìyẹn orí èèyàn lórí wheelchair omi ń pé bóyá kò lè rìn mọ́ lọ́rọ̀ kan o àwọn elite yín rèé o wọn bára wọn jà o ìwọ náà sinmi agbájá gbogbo àwọn ọ̀rẹ́ rẹ tó ti bájà lórí ọ̀rọ̀ politics pàápàá jùlọ politics Nàìjíríà ó lọ sí di newspaper láàárọ̀ kùtùkùtù Monday ó rè mọ́ ágíù wọ́n bá yàn jà lórí ọ̀rọ̀ àwọn politician Nàìjíríà bó ṣe wọ́n mọ̀ wá divide and rule láàrin ọmọ Nàìjíríà ni o wọ́n fẹ́ kẹ́ green wọ́n fẹ́ kẹ́nu abẹ́nu yín ti kò ní yọtẹ́nu yín bá ti kò gbọ́n tán sọ ni wọ́n láyò náà fi yín ta wọ́n ní gbá ẹ̀yìn yín náà sì gbé ọpọ́n ayò wọn sí wọ́n ní ó kàn kú kẹ́ ẹ dìde sókè kí ọpọ́n ayò wọn kó sì ṣe kí ni kó dànù wọ́n ní ìgbà náà lẹ́tọ̀ọ́ mórídélé lọ́wọ́ àwọn politician yín o. lọ́rọ̀ kan ìdí tá a ṣe mú fọ́nrán ìwá náà ni wípé Àbújá náà ti pàdé ẹ mọ̀ gbọ́ ti ìmáàmù iṣẹ́ ríru ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń sọ wípé kí ló dé tó ń sọ Yorùbá ń bẹ̀ ṣé Yorùbá náà fi ń kírun ni mo ní tó bá ti jẹ́ mọ́sìkì Àbújá kì í ṣe máàmù kan náà máa fi síbẹ̀ Yorùbá ó wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n lè fi Haúsá kan bẹ̀ torí létà rí pé Haúsá kan náà ó líìdì irun lọ́rọ̀ kan kò síjà láàrin wọn o wọ́n lè mọ criticize ara wọn o ṣùgbọ́n wọn mọ̀ bí wọ́n ti ń pàdé ara wọn ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ mọ́ dá sọ̀rọ̀ tí ó kàn yín tẹ́ ẹ̀ mọ́ gbèjà ara wọn jà tán ní kẹ́ ẹ gbèjà ara wọn ìmí ó tò sẹ́yìn ààrẹ ìmí ó tò sẹ́yìn Àtìkù kíní kan ní ó dáa wọ́n ń lò yín ara tán fi divide and rule tán fi ń ṣe yín náà rè tán fi ń kókòjá lára yín tán fi ń yàn yín jẹ tán fi ń fi búrẹ́dì wọn kó yín lómi ọbẹ̀ kò síjà kán láàrin wọn. ó dá nínú ìròyìn sára wọn lórí ìtàwọn wọn láti gbá olé ní Halloween wọ́n ń sa Halloween lọ́wọ́ níbi táwọn wà báyìí o ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ wọ́n sọ pé Halloween kiri kan àwọn àjẹ́ àwọn ìyá mi wọ́n mọ̀mọ́ fi rántí àwọn olólùfẹ́ tó ti kú tó ti sùn ní Olúwa mọ̀ ni kì í mọ̀ sí ọjọ́ àwọn àjẹ́ àbí kílẹ̀ mọ̀ pé mọ̀ àjẹ́ bá tẹ̀ wá náà fẹ́ mọ́jọ́ rìn tọ́mọ̀mọ́jọ́ Olúwa tó mọ̀ dá ọjọ́ àti ìgbà gbogbo wa ló mọ̀ fún ó dá o wọ́n ní lọ́rọ̀ kan o wọ́n ní Edo State wọ́n ní òjò àrọ̀rọ̀dà tó rọ̀ wọ́n ló ti wú owó òkú o gbogbo àwọn tí wọ́n rè mọ́ gbé fúláwà sí ìdí kìíní ẹ bá dé kìíní ní cemetery níbí lónìí báyìí ẹ bá wo wọn ní cemetery fúláwà
fúláwà wọn ìgbẹ́ símẹ́tìrì wọn ìdàbí ibojì ti Nàìjíríà o ń bá rìn ní àfonífojì ikú ẹ̀rù kì yóò bà mí kó wà ń bẹ̀ lálẹ́ kó kọjá ń bẹ̀ lálẹ́ ń bì kò sí tí ó bọ̀ lẹ́rù ní símẹ́tìrì wọn ń bì wọ́n máa kọ́ bí mọ́sìkì ni ó rò pé mọ́sìkì ni ìwọ tó bá mọ́ ẹ dáríjì mi ọ̀yin mùsùlùmí òun ò fi tẹnu bá ọ̀rọ̀ yìí ṣùgbọ́n bọ́ sí máa kọ́ ilé rẹ̀ ó rò pé mọ́sálásí ni nígbà tí mo kọ́kọ́ ó rò pé mọ́sálásí náà kọ́ bẹ́ẹ̀ ni. lọ́rọ̀ kan wọ́n ní òjò àrọ̀rọ̀dá wọ́n ní ó ti gbé gbogbo òkú jáde ó wú gbogbo òkú jáde ní Ẹdó ní o làwọn èèyàn wá ń béèrè pé ṣé kì í ṣẹ̀ṣẹ̀ mẹ́fà ni wọ́n wọ̀n fún àwọn òkú ibẹ̀ ni mo ní àwọn tó kú ló lè sọ yẹn o alààyè làwọn àwọn sì ní òkú kan ìbálàyè rojọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wọ́n ní kì í ju ẹsẹ̀ mẹ́fà náà lọ béèyàn bá ti kú Ọlọ́run wà ní jẹ́ káwọn àbáwọn wà nú fámílì kí ẹlẹ́sẹ̀ mẹ́fà báyìí o ẹsẹ̀ ti wá gùn gan-an ní wá ní ẹsẹ̀ èèyàn kù nínú ayé yìí àrìnkànjábàtà á sì wà nínú ayé à ń gbádùn ara wa lọ àní báwọn kúkú ọ̀wọ̀wọ̀ láti Ọlọ́run Èdùmàrè ó gbogbo àwọn èèyàn wa tó ti wá kú àwa náà fi òní rántí wọn o àyè tẹ́ ẹ̀ ní bàbá mọ́ àwọn tẹ́ ẹ wà lẹ́gbẹ́ mi àwa tá a sì ẹ̀yin tẹ́ ẹ̀ sì níyà náà gbogbo èèyàn yín tẹ́ ẹ ti lùsì ọjọ́ ẹ mọ́ fèní rántí wọn àwa náà fèní rántí àwọn èèyàn wa tó ti lọ kọ́lọ́njọ kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere sùn mo wá ń jọ bẹ́ẹ̀ ni pé lẹ́dó wọ́n ní àwọn omi ló mú àwọn òkú wọn wá sí ìrántí o wọ́n ní ṣe làwọn òkú léfò lórí omi o òjò àrọ̀rọ̀dá ṣùgbọ́n àyà wa ń sọ fún mi pé kí ló dé táwọn èèyàn gan complain pé bójò bá ti pọ̀ jù tí ò bá ráyè wọlẹ̀ mọ̀ pé ẹ̀wọ̀n pé bómi bá wà lórí ilẹ̀ yìí máa ń sínkì wọlẹ̀ ni kó tó di pé òun ó ràn tó òun ó là díẹ̀ ń bẹ̀ àtẹ́lẹ̀ tí ó wọ lọ pẹ̀lú agbára pé tí wọ́n ń dín omi kù nìyẹn tí ò bá sí yẹn ni ẹ̀kún omi ó tún ti ṣẹlẹ̀ bíi ti gbanú à pé nídìí èyí pé káwọn èèyàn mọ́ fret pé kánrè mọ́ tún òkú wọn sin pé inú ilẹ̀ ni omi ti mọ́ sun wá òótọ́ mọ̀ ní àyámọ̀rẹ́ lè sọ pàápàá jùlọ ní ìsìn tí water level tó ti high àìpé omi gan ò bá bójú ò bá rọ bí ẹ̀kún omi gan ò bá wá bójú ò bá rọ àrọ̀jù water level mọ́ ń ráìsì láti ìsàlẹ̀ ni ní ìmọ̀pá àyá náà ṣe geography water level mọ́ ń ráìsì ni gbogbo àwọn òkúta ẹ̀sìn sílẹ̀ gbogbo wọn ni omi ó Ọlọ́run ṣàánú wa ó dá o ẹ̀kọ́ Halloween o gbogbo bí tẹ́ bá ti ń ṣe Halloween wọn káwọn kan ti mọ bind and cast ní ìpè kọ́ bí àwa náà wọ́n ṣe ń bẹ̀ta wà kékeré ní Nàìjíríà nígbà yẹn tá mọ́ ra máàsì fún wa wọ́n máa ń ṣe Halloween dé Nàìjíríà láyé kékeré tiwa a máa kọrin ìyá káalẹ́ o ẹ̀ dàgbà ẹ̀ darúgbó ẹ̀ ní dàgbà yà ológbò ìyá àgbà ẹran dídí ló mọ̀ ọ́n jẹ àwọn ìyá àgbà ẹran dídí ológbò sẹ́ẹ̀mọ̀túnmọ̀ rẹ̀ báírò pẹ́ńsù ọmọ ṣe nǹkan kan lẹ̀ lẹ́gbà náà àwọn tèmi ò ti mọ rántí ológbò ìyá àgbà ẹran dídí ló mọ̀ ọ́n jẹ ológbò ó sì ń ṣe ń yẹni pé kí n rè wá máàsì tèmi náà fi sójú a máa fi àwọn máàsì tí máa dẹ́rù báyẹn a máa fi sójú nígbà náà ní tá a máa tọrọ owó káàkiri lálẹ́ a máa tọrọ owó alẹ́ là máa fi rìn nígbà náà kí la máa pè olórúkọ kan tá a máa pè nígbà náà Halloween la máa pè é ṣùgbọ́n Halloween náà ni ẹran létí ẹ̀ṣẹ́. ó dà ní rí jù báyìí lọ nínú ìròyìn sánáwọlé tòní ní pápápá wọn mọ transfer yín sọ́dún àyá ni ó wà á jẹ́ ọlọ́kọ̀ tí wọ́n àyìn báyìí ó nínú abala comment section àyá pápápá gbé àwọn èèyàn wa débẹ̀ mọ́fà àkóso wọn pàdé yín wájú. ọ̀tẹ̀lẹ̀ táwọn fi parí ètò lónìí òun ló ń tọwọ́ at Hamidat Okoro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I love the way you came in with songs in today's program, dancing USA, God bless you abundantly, amen. Mi náà sáà mi yóò tó àdúrà mi yóò bá ń bless ẹ̀yin náà yóò bá ń bùkún yín látòkè dé sàlẹ̀ n ò ní wá gbogbo yín tí o ó dáa nígbà ẹ̀ jẹ́ bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. ó rẹ káàbọ̀ padà ó sáàyà ṣe yín dáadáa sẹ́yìn náà ṣe corporate ó dáa ní báyìí ẹ jókòó déédéé ẹ wá nǹkan fìdílé ní tààràtààrà ẹ wá nǹkan olómi tútù àti nǹkan panu kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ nù ìròyìn tòní báyìí ẹ bá yọ bọ́ọ̀ bá dilẹ̀ bá pín kó kálé kó kakó ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yẹn ibà sánáwọlé èmi náà ní ibà gbáǹkọ́ gbì ibà go straight to the point wọn ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ èmi náà ní ibà yànnànà ibà sísọ lójú eégún ibà kanjú abẹ́ǹkó ibà nà ń bẹ́ èmi náà ní ibà tíkú mẹ́ẹ̀ tíkú yù rìn mí gìnìgìnì àná ìrìn ọ̀hún gìnìgìnì padà àjọ ìrìn àwọn gìnìgìnì ní ibà kéde fún Yorùbá Nation. ó dá òní sàn kan náà láì fa àkóṣòfò àkọ́kọ́ nínú àwọn ìròyìn àkójọpọ̀ tá a kọ̀ mọ́ mú wá fún yín ní ìsìn ó ní tí ẹjẹ́ àkọ́kọ́ bá arákùnrin kẹ́dùn
olórin ẹ̀mí gbajúgbajà olórin ẹ̀mí ni ìyẹn Dáre Melody òun la gbọ́ wípé ìyàwó ẹ̀ dolóògbé o, kí ló ṣẹlẹ̀ gangan, gbogbo ọ̀pọ̀ èèyàn ló ti ń bá a kẹ́dùn torí èyí tó jẹ́ ọjọ́ táwọn èèyàn máa ń gbé fúláwà lọ sí ibi burial ground àwọn olólùfẹ́ wọn tí wọ́n máa ń rántí àwọn olólùfẹ́ tó ti lọ sọ́run. òun làwa náà ṣe ní káfílẹ̀ ìsíde kábà kẹ́dùn ìyẹn Dáre Melody nígbà náà lọ́hùn ní Gbàgádà wọn àti èèyàn mi kan ọmọ skul nìyẹn Dáre fún ara rẹ̀ ni wọ́n jọ lọ skul nìyẹn àti èèyàn mi kan wọ́n jọ lọ secondary school nígbà náà ni ṣùgbọ́n sẹ́wọ̀n pé bógo bá ti dé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rógòlò wọn ìsábà rántí àwọn tí ò rógòlò mọ́ kọ́lọ́hún ṣàánú wa wọn ò léèyàn kankan rógòlò ṣùgbọ́n táìmù lọ́lọ́mọ dá sí ògbó oníkálukú òun tètè rí tí ẹ lò. wọ́n ní akọrin ẹ̀mí Dámiláre Òdùnnúgà ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Dáre Melody ti pàdánù ìyàwó rẹ̀ Adédoyin kọ́lọ́njọ́ kó bá wa forí jìn òkú ọ̀run. Adédoyin jáde láyé ní ọjọ́bọ̀ ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2024 ní oṣù náà ni Dáre Melody ló gbé ìròyìn náà sí ojú òpó ayélujára rẹ̀ tó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́ púpọ̀. ó ṣàpèjúwe ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, ìyá, àbúrò àti ọ̀rẹ́ rẹ̀. ọjọ́ dúdú ní iléeṣẹ́ DM Multimedia ó ní à ń ṣe ìdárò ikú ìyàwó alága iléeṣẹ́ wa Dáre Melody pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn fi ń sọ fún gbogbo ènìyàn nípa ikú ìyàwó, ìyá àti ọ̀rẹ́ Adédoyin Òdùnnúgà. ẹ má sì gbàgbé nínú oṣù kejì ọdún 2023 ọdún tó kọjá ní Dáre Melody ra ọkọ̀ bọ̀gìnì fún ìyàwó rẹ̀ lórí ẹ̀rọ ayélujára buwayé lórí akọrin ẹ̀mí ni Dámiláre Òdùnnúgà ẹni tí gbogbo ayé mọ̀ sí Dáre Melody wọ́n bí ní ọjọ́ 19 oṣù kẹwàá ẹ fi èjì Dáre Melody lẹ̀. bẹ́ẹ̀ náà ni olóògbé òkúkú àkúrò wọ́n fi ọkọ sílẹ̀ sáyé wọ́n sì bí ọmọ 3 fún Dáre Melody kọ́lọ́hún àjọ kó bá wo àwọn ọmọ náà iwájú tí olóògbé yẹn ìyàwó Dáre Melody tó kọjú sí kọ́lọ́hún kó bá mú lọ́wọ́ dání dé ìrìn àjò rẹ̀ ẹ̀yìn tán sì fi sílẹ̀ náà kó jọ̀ọ́ kó mọ́ bàjẹ́ kó sì bá wa dùn àwọn èèyàn rẹ̀ nú. ó dá ní pápá wa náà ti ṣe ti Halloween day nù ó dá pápá báyẹn jẹ́ wá mọ́ wọnú ìròyìn tí ó mọ̀ kàn. wọ́n ní sẹ́yìn fúnlélẹ́ àbẹ́ẹ̀dì ọmọléeṣẹ́ ológun wọn náà síná bolẹ̀ fún akẹgbẹ́ rẹ̀ ní Zamfara ọmọléeṣẹ́ ológun naval àwọn iléeṣẹ́ orí omi ni o. wọ́n ní nínú operation kan tí wọ́n ń ṣe tí wọ́n gbé kalẹ̀ lòdì sí àwọn ẹgbẹ́ bandit tí ń pààyàn ní Zamfara wọ́n wá ń sọ wọ́n ní sí ọwọ́ ló ń yún ni ṣé kò rí bandit tó fẹ́ dojú ìbọn kọ ni wọ́n ní ṣé kò rí bandit ní àràǹdí rẹ̀ tó fẹ́ bájà ni wọ́n ní kí ló dé tẹ́ gbébọn lé lọ́wọ́ tó wọ́n yún tó wá jẹ́ wípé akẹgbẹ́ rẹ̀ ló dábọn bo iléeṣẹ́ ológun ti kọ̀ǹfàmù ọ̀rọ̀ yìí wọ́n sì ti de ọwọ́ Akílà tó rákìlà ló kọ rẹ̀ ń jẹ́ Akítì ló lè jà o ìjà ló lè jà o. wọ́n ní orin tí ń kọ lọ́kàn rẹ̀ nù ṣùgbọ́n wọ́n ti di ọwọ́ rẹ̀ méjèèjì sẹ́yìn o pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wọ́n sì ti gbé lọ fún ìwádìí tó péye o. wọ́n sì ní wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti jẹ́ kí àwọn ẹbí olóògbé tó pa tó fi ikú ṣèfàjẹ́ wọ́n ní kẹ́ẹ̀rì sọ́bì kan èyí méjèèjì kẹ́ẹ̀rì mọ́ sọ́bì kan kẹ́ẹ̀rì dáàbòbò àwọn èèyàn ń bẹ̀ ó sì kọjú ìbọn sí akẹgbẹ́ rẹ̀ ẹ̀ sì jọ gbébọn dání ni ṣùgbọ́n nígbà ìmọ̀ ni ìyẹn wọ́n fàsìkò ìṣàdúrà fún gbogbo wa ayé ò ní mú wa nígbà ìmọ̀ wa torí gbogbo èèyàn ló ní ìgbà ìmọ̀ o gbogbo ìgbà àkọlé èèyàn wọn ṣàkíkanjú o ìgbà rẹ̀wẹ̀sì máa wà o ọ̀tá ò ní rí ọmọ gbogbo ìgbà rẹ̀wẹ̀sì rẹ Ọlọ́run ó jẹ́ agbára rẹ̀. lọ́rọ̀ kan wọ́n ní wọ́n sá ti gbé lọ sí kóòtù àwọn àmì wọ́n ní wọ́n máa court martial ẹ̀ ní lẹ́yìn ìwádìí ráńpẹ́ tán sí àwọn èèyàn ó tún mọ́ kélé wọn báyìí kò sì sí nǹkan méjì ju wípé wọ́n láàríyànjiyàn kékeré ṣẹlẹ̀ aṣáàbẹ̀yìn ẹ bá wa túṣu désàlẹ̀ kòkò ọ̀rọ̀ yìí ẹ mọ́ parọ́ pé nǹkan ń ṣe lọ́pọlọ o ẹni tí nǹkan bá ń ṣe lọ́pọlọ yẹ kẹ́ ẹ ti mọ̀ before now o kọ́mọ́ ní nǹkan ń ṣe lọ́pọlọ ní o kíní kan o ẹ̀jọ́ o gbogbo ẹni tó bá pààyàn ẹ jẹ́ kí òfin mú kó sì ṣe ìdájọ́ rẹ̀ láti bí náà láti wá fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ dé ibi tí èdè tún ti mú àwọn kan náà o ní Ọ̀ṣun state gbogbo ilẹ̀ ti rí fọ́nrán yìí ṣùgbọ́n a fẹ́ gbé yín débẹ̀ gangan lórí ọ̀rọ̀ yìí fọ́nrán tẹ̀ ń wò yá tẹ̀sí ilé agbára àbí kámọ́ tiẹ̀ wulẹ̀ sí ọ̀rọ̀ wọn lẹ̀ já rọra mọ́ wò báyìí mọ́ wulẹ̀ sí ọ̀rọ̀ wọn lẹ̀ ṣùgbọ́n tá a gbọ́ lẹ́yìn náà ni wípé torí wọn jẹ́ kán sọ̀rọ̀ jàgídíjà kan pọ̀ tá a gbọ́ lẹ́yìn náà ni wípé wọ́n ní àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yìí wọ́n ní wọ́n ya bo ẹ́stéètì kan l'Óṣogbo
ọ̀nà civil defence ní sọ ẹ́stéètì làwọn ọlọ́pàá bá ya wábẹ̀ wọ́n ní wọ́n ti ẹ̀jú méjì sí mẹ́ta ló ń gbà náà pé wọ́n láwọn wá àrẹ́sìtì àwọn afurasí ọ̀daràn kan ṣùgbọ́n àwọn civil defence náà security náà ń gáìdì gbogbo ẹ́stéètì ẹ̀sìn mọ̀kàn náà mọ́ ń lò bọ́n náà bá ní ó da ẹjẹ́ àwọ̀ wárántì yín ẹ fi id card yín hàn yín àníkẹ́ mọ́ àrẹ́sìtì iṣẹ́ yín lẹ́yìn ṣe ṣùgbọ́n àwa táyà tẹ́ bá ń bí náà iṣẹ́ kan náà lájọ ń ṣe àwa ń sọ àwọn tó wà ń bí ni ó wá ṣeé ṣe nú àwọn tá à ń sọ ń bí bóyá kan nù wọn lẹ fẹ́ arrest tàbí èèyàn kan sáwọ bíi ni ẹ fi wárántì arrest yín hàn wá náà bá yarí o náà bá gbómi parí náà bá da gidi borí bí ẹ̀rọ ọlọ́ta pé ẹ̀rọ ọlọ́ta tí Igbo ṣe lábá náà bá ní àwọn láwọn wá mú yàn ìwọ tá ń gbébọn fún ọ tá ń gúnyán fún ọ tó ní tọ́bi òtò òró sóòrò àwọn ni òòrẹ́ yìí aṣọ tán wọ̀ ṣé ìyẹn òtò id card fún ọ bó mẹ́rin ògbóhùn erin pé bó mọ̀sà sóòjì ọlọ́bẹ ni pé police Nigeria police náà agbófinró làwọn àwọn sì lẹ́tọ̀ọ́ àti wọ anywhere tó bá wà wọn lọ́mọ rárá àwọn èèyàn wọ́n wọ aṣọ ìdáràn àwọn èèyàn míì wọ́n máa ń pretend tẹ́rọ pé Nigeria police ni wọ́n tán ìsì ìṣe Nigeria police pé rárá ẹ fi id card ó sì lẹ́tọ̀ọ́ kán béèrè id card wọ́n níbi tí wàhálà ti sọnù wọ́n ṣe méní wọ́n ṣe méjì náà bá ya lọ náà bá rè kó àwọn yòókù wọn wá wọ́n tí ì fi ti arákùnrin tó ṣẹlẹ̀ sí láìpẹ́ ìkọ́gbọ́n tí ó ya wọnú báràkì lọ́jọ́ tó kó àwọn èèyàn jáde tí àwọn tó kó jáde pààyàn sí lọ́rùn wọ́n ní náà bá rè kó àwọn asọ̀mọ̀gbé wọn wá wọ́n call fún backup làwọn aráàbí náà bá dóde wọn pé ó dá ìnílé nìjẹ́ àjọ gbébọn dání ni ẹ sì mọ̀ pé ìyàtọ̀ láàrin ọlọ́pàá àti civilian náà nù àtàràlù ìbọn tán gbé dání ni bí ìbá ṣe tìbọn ọlọ́pàá mi ò mọ̀ jẹ ṣége ìyà ṣùgbọ́n respect wípé wọ́n wọṣọ ìjọba àti wípé wọ́n ń sọ aráàlú torí ẹ̀ ni wọ́n ṣe wọ́n fún wọn respect ṣùgbọ́n ọlọ́pàá ilé yìí wọ́n ní wọ́n fira wọn sípò respect wọ́n bá pé 20 wọ́n ní wọ́n rè túnra mú wá àgbò tó fẹ̀yìn rìn lọ agbára lórí ìmú wá láwọn yẹn náà bá dóde wọn náà bá fìjà pẹ́ ta ọ náà bá bẹ̀rẹ̀ sí ní nara wọn àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n ní wọ́n á ń kọ́ fún ìkànnú àwọn civil defence wọ́n sì kó wọn lọ sí àgọ́ ọlọ́pàá àwọn aláṣẹ méjèèjì tí wọ́n ń takùrọ̀sọ báyìí o wọ́n ti ń nawọ́ àbùkù síra wọn bóyá wọ́n wà gbéra wọn lọ ilé ẹjọ́ ṣùgbọ́n ọlọ́pàá ní ọwọ́ ọlọ́pàá lé lára wọn torí àwọn náà lẹ́tọ̀ọ́ àti tìyàn mọ́lé bó ti jẹ́ pé àwọn civil defence náà àwọn náà lẹ́tọ̀ọ́ àti tìyàn mọ́lé torí mo gbọ́ pé àwọn náà máa ń ṣọ́ ilé epo mo nílé epo wọ́n máa ń ṣọ́ àwọn èròjà epo Nàìjíríà àwọn pipeline tó jẹ́ pé ní tó bá mú ń bẹ̀ wọ́n fi mú ẹ̀fọn náà ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n máa hand over lé ọlọ́pàá náà lọ́wọ́ ni gbogbo criminal àgọ́ ọlọ́pàá náà máa gbẹ̀yìn sí lọ́rọ̀ kan wọ́n ti handcuff Ọ̀gbẹ́ni civil defence náà wọ́n ní òun náà ti di criminal lọ́dọ̀ àwọn ṣùgbọ́n àjọ civil defence náà ń jà fitafita wọ́n láwọn ò ní gbà wọ́n ní is a slap on our face àwọn ò sì ní gbà kẹ tójú àwọn mọ́lẹ̀ pé agbófinró náà méjèèjì ta ní ò wá mọ́ parí ìjà ṣùgbọ́n àwọn èèyàn ní èdè ní o láàrin àwọn agbófinró yìí kan nínú àwọn nava ló pa ìkejì rẹ̀ ẹ tún wo ti eléyìí tó ṣẹlẹ̀ lọ́sùn state ó dá o bóyá wá rí ẹ̀ǹtán wá mú gangan mú bóyá rí mú àti muhammed bòyìnbó bob date bá ṣe ń cast. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi láwọn tún ti gbọ́ ẹjọ́ báyọ̀ ẹ mọ̀ bá pín kó kálé kó kákó ẹ mọ̀ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yẹn ẹ sì mọ̀ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ kọ́mẹ́sì ẹ̀sìn ṣeun. nínú ìròyìn mi láti gbọ́dọ̀ ní Wike gba ilẹ̀ lọ́wọ́ Julius Berger Julius Berger gan àti a lè pè wọ́n lọ́mọ onílẹ̀ Nàìjíríà torí yàtọ̀ sí pé wọ́n ti pẹ́ Nàìjíríà iṣẹ́ ilẹ̀ làwọn náà ń ṣe wọ́n ń ṣe títì wọ́n ń ṣe oríṣiríṣi wọ́n ń kọ́lé àwọn kọ́lé Julius Berger la gbọ́ pé wọ́n kọ́ ilé Sẹ̀tìmá ilé tí ààrẹ nìkan kọ́ fún VP Julius Berger ló kọ́ ẹ rò pé títì nìkan náà ń ṣe a gbọ́ pé Wike tó jẹ́ mínísítà fún capital territory ó ti gba ilẹ̀ lọ́wọ́ Julius Berger àwọn wo ló wá fúnlẹ̀ àwọn alágbára tó mọ̀ wípé Julius Berger kò sí bọ́n ṣe lè náwó tó wọ́n lè rí ọ̀nà àbáyọ láti rí ilẹ̀ wọn gbà padà àwọn jọ́ọ̀jì ẹgbẹ́ àwọn jọ́ọ̀jì àwọn justice àwọn adájọ́ ní Wike fi ilẹ̀ wọn tó rè kọ́ ilé àwọn adájọ́ sí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ báyìí náà yẹn wọ́n fi Julius Berger ṣe yẹ̀yẹ́ wọ́n fi wọ́n ṣẹlẹ́yà mo ní ṣé Julius Berger nìkan ló yẹ ká fi ṣẹlẹ́yà Wike gan fúnra rẹ̀ ńkọ́ ẹ rí i pé abániwọ̀ràn bá òrí dání ọ̀rọ̀ Wike ṣùgbọ́n kí ló dé tó máa ń sọ̀rọ̀ bí ẹni tó ti pọn yóná kó tó jáde ohun yóò wà kẹ́ ǹjẹ́ Julius Berger gan pẹ̀lú owó tí iléeṣẹ́ rẹ̀ ní ṣé ẹ̀yin lérò pé wọ́n lè sí ẹjọ́ lórí ilẹ̀ náà báyìí ta náà fẹ́ lọ dojúkọ Julius Berger versus the Nigeria judges kò ṣeé ṣe. To the city chief judge yesterday I've already informed the CJN this morning as we are seated here that Mr. President
has approved for all the judges in the FCT to have their house owner-occupier. And that is why in the next year, we're also going to provide at least 20 of these small houses for the FCT judiciary. Mr. President has also approved that by next year, we should make sure that we also provide for the industrial court, so as they also be part of the benefits of the Renewed Hope agenda. So, and now let me bring to your notice, you have seen this land here. When we were looking for where we get such a land to build, and I was driving around looking for empty land, and I got here, I saw this big land. I saw the big post, Julius Berger. So I didn't talk. I called the director of lands. Who owns that land? They said Julius Berger. When was it allocated? They said about 15, 20 years ago. 15, 20 years ago, nothing has been done. I didn't bother. So I invited the MD Julius Berger to come. He came and we had dinner. I didn't talk about the land. So the next day, he was in the office and he saw the revocation letter as a matter of public interest. So he called me, but I had dinner with you. I said, yes, we had dinner, we didn't discuss about land. But the point is that what we're doing is that how would government allocate land for more than 20 years for organizations to develop, and they're not able to develop it. I thank God they did not develop it, and now we're able to have it. If not, you wouldn't have had this land for us to think about constructing of this magnificent building. Now, let me say, and thank the National Assembly, my Lord is again, I've never seen people who are so lucky. The budget for this project is not the normal budget where you have the cost is 50 billion, but what is provided in the budget is 1 billion. No, it's not for this kind of project. We have 70% of the budget approved for this particular project, because Mr. President has said, if you know we don't have the money, let us not start it. And that's why we have told the contractor, you have only 15 months. You have only 15 months to hand over well furnished, because our judges must get the best, because they're doing a lot of hard work and good work for this country. But let me also say, today, we're not going to say, oh, we have flagged it up, but how are you sure that they will give us the CFO? We're going to give the CFO here to the Court of Appeal, to the Federal High Court, and to the FCT High Court, so that they know that as we have given you your land, and by next year, God willing, by the grace of God, and the contractor should know we have mobilized you. We mobilize you under the rain. You must also work under the rain. No excuses of the rain was too much, the sun. No. Work as we have paid. Nothing like rain or sun. We are not going to owe the contractor at all. We'll make sure that this is a parallel project that will be completed on time. And my Lord, the Chief Justice, will also be here next year by the grace of God to come and commission it. And we also believe the Court of Appeal Division, which was flagged up by a predecessor, will also be commissioned by next year to the glory of God. My Lord, you're a very lucky person. God's time is the best. And it's how it believes that the will of God, that it is at this time you will be the Chief Justice of Nigeria when such project is starting. It is not anybody's own making. It is how God has made it. Wike ti di ọmọ onílẹ̀ l'Abuja o, agbára yìí pọ̀ fún Wike gan o. Kéèyàn gbalẹ̀ lọ́wọ́ odidi Julius Berger, ó rìvóòkì ilẹ̀ wọn, ó sì gbélé àwọn tó ní ìdí ẹ̀, ó sì ti sọ náà òun ó mọ̀ rìvóòkì ilẹ̀ ní táwọn bá fúnlẹ̀ tí ò kọ́, tí ò ṣe nǹkan kan lé lórí, tí ò sì sanwó gíní. Ó dá o, ẹjá wá gbọ́rọ̀ lẹ́nu Wike, kì í ṣe lórí tilẹ̀ iná, ẹjá wá gbọ́rọ̀ lẹ́nu Wike. Ó tún ní mẹ́sẹ́ẹ̀jì mi fẹ́ àwọn Nàìjíríà nípa ààrẹ Tinubu. Ẹ bá ń sá sí Wike. All of you who are claiming that you are suffering, the price of food items are high, but also give kudos to Mr. President of trying everything, putting all this energy to see that food items, the prices are brought down. If you don't have good road, the price of goods will go up. If you have good roads, it's likely to reduce, because the transporters will always complain, why we will not have money? There's no good road. When we are coming from Jos, when we are coming from anywhere, our vehicles are stocked. A journey that will take us 1 day will take us 5 days. The high prices
to all those food items. So by the time we finish even infrastructure in the city and in the rural areas, I think our lives will be different. It will no longer be we are suffering. But I can tell you, before the end of this administration of Mr. President, Nigerians will smile. We will never do anything that we know will not work. I know he means business. I know he's committed. The only problem we have, you must also ask yourself, these problems have been there for donkey years. For donkey years. Whether it was PDP, whether it was APC, whether it was military, these problems have been there. Even got to the level that we thought this country would have collapsed. But by his dexterity, by his commitment, he's putting in place measures which may temporarily be difficult, but which at the end of the day, we will all come to sing praises to God and thank Mr. President for standing firm to do what is right for the country to move forward. ó dá ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí jẹ́ àtàrà ṣàṣà ká tún sáré dé ìpínlẹ̀ Wike ní Niger Delta ní Rivers State ibẹ̀ náà látún ti gbọ́ o àfihàn ìròyìn lánàá tí àsárídòkúbọ̀ ìkan lára àwọn ex-militant wọn tó ń tutọ́ sókè tí ń fojú gbà o tó ń bínú sí Yorùbá lápapọ̀ àti ààrẹ Tinubu tó ní ọ̀dàlẹ̀ balẹ̀ lọ òǹgọ̀ǹgọ̀ sí ọ̀dà àwọn èèyàn rẹ̀ ṣùgbọ́n láti àná yìí làwọn èèyàn rẹ̀ náà ti ń tú jáde ó ń jọ bí ẹni wípé ọwọ́ ti kan wọ́ o wọ́n ní àwọn òfọwọ́sí ní ààrẹ Tinubu ṣe kí láàrẹ gangan ṣe tẹ́ ẹ ló dà yìí wọ́n mọ̀ ní ààrẹ scrap Ministry of Niger Delta ní pé àwọn ò láìkẹ́ ẹ̀rẹ́ ibi táwọn ti ń jẹun nù wọ́n fẹ́ gba ìjẹ lẹ́nu àwọn wípé ẹni tó bá sì ti gbé ìgbésẹ̀ láti gba ìjẹ lẹ́nu ẹnì kejì wípé kò yẹ kéèyàn fojú re worú ẹni bẹ́ẹ̀ náà yẹn wá ní àìrú ìjẹ́wọ́ náà gbà lọ́wọ́ yín náà gbà lẹ́nu yín ṣé wọ́n sọ wípé kò sí Niger Delta mọ́ ni ṣé bí wọ́n expand ẹ̀ ní bí ìgbà tí nǹkan kéré tán sì wọ́n fọ́n fèrè ẹ̀ wọ́n sì sọ di ní ńlá wípé kí wá ní wọ́n sọ nǹkan di commission fún yín ó kó ministry ṣùgbọ́n ẹ̀yin nìkan kọ́ lẹ́yìn ní ìsìn Yorùbá ò ní tiẹ̀ àwọn state Yorùbá ò ní tiẹ̀ àwọn tàwùsọ ò ní tiẹ̀ àwọn ti Ìgbò wọn ní tiẹ̀ ní èròǹgbà wípé àwọn fẹ́ mọ̀ tẹ́sírọ́ọ̀nù bí regional system ó ṣe rí ìyẹn ìjọba ẹlẹ́kùnjẹkùn tẹ́sírọ̀nù ní tẹ́ bá ń gbọ́ tó lórin fẹ́ kọrin tó ní test mic test ohun tí ààrẹ Tinubu ń ṣe nù wọ́n fẹ́ tẹ́sírọ̀nù ìjọba ẹlẹ́kùnjẹkùn ni wọ́n wá fẹ́ wò bí ó ṣe rí ṣùgbọ́n àwọn aráàbí làwọn ò gbà wọ́n ní kàn fi ministry àwọn lẹ̀ bá wọn ní ẹ̀yin nìkan ó ṣe wá dá ní ministry nítorí pé ẹ̀yin nìkan lẹ lépo ẹ ti ẹ̀ fa wàhálà tẹ́ fẹ́ fà gan ẹ̀yin lẹ́lẹ́po ẹ̀yin lẹ́nìkíní kan ẹ fa wàhálà ó yẹ dáràn tẹ́ fẹ́ dá ẹ fa wàhálà tẹ́ fẹ́ fa àánú ààrẹ Tinubu ló kàn sí mi torí bàbá wo lẹ Yorùbá káàkiri àwọn ò ní ọmọ ogun kankan tó lè bẹ èèyàn kankan tó lè dìde gbọ̀ngbọ̀n fún Yorùbá ó dá ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn aṣíwájú wọn ń bẹ̀ ó ń jọ bí ẹni pé gbogbo wọn ti fẹnu kò báyìí ohun tó máa ń dùn mí mọ́ mi nínú nípa àwọn ọ̀rọ̀ àwọn aráabí inú wọ́n máa ń fẹnu kò wọ́n lè mọ́ ní nǹkan míì tí Yorùbá ní o ṣùgbọ́n wọ́n ní ìfẹnukò ẹnu lásán ni Yorùbá fi ń kọ́ nínú áńtẹ̀mù wọn kò sí ṣọ̀kan ṣùgbọ́n àwọn níjó àlọ ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àbọ̀ níjó àlọ ni ẹ lè bá ń hágìwẹ̀ ẹ bá ń dìbéètì ẹnu comment section ṣùgbọ́n ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn olórí wọn. Okay, as a body to promote and coordinate the advancement of peace and security in the Niger Delta. Because of to address the rising tension and the high level of deprivation in infrastructure and many other ramifications. And over the years, all successive governments have strengthened this ministry, and to a large extent, so much has been achieved in terms of advancing human capital development, addressing issues of environmental degradation, and also bringing about the needed peace in the region. We will not say that the ministry has achieved so much, but at least it has stemmed the tide of the disillusionment that was so heightened in the region before the creation of the ministry. So coming at this time to scrap it is seen as a slap on the people of the region. Particularly at the time where other regions are having development commissions. You have the Northeast, you have Southeast, you have this, you have that. And the Niger Delta that bears the brunt of oil production suffers so much hardship and degradation as a result of this.
is again this denied. We'll be talking about marginalization, exclusion in several manners from the polity, from in way of infrastructure. This is yet another very provocative and inflammatory action taken by the federal government. And we think under whatever guise, it is not, the minister's explanation is not apt in any way. He's just struggling to justify something that is not justiciable. So we just call on the federal government to do a revert. You should revert the decision. Revert the division. Let me quickly say that Edwin Clark, the Chairman Board of Trustees of the Ijaw National Congress, has spoken our mind, and we also join our others who reasonably feel that the scrapping of the Ministry of Niger Delta is unacceptable to our people. It's unacceptable to our people. As leaders of the region, we are managing to calm down nerves. And the government should quickly do the needful. Take us back to status quo. We can't, because you have not even answered the question of how these other commissions that are established here and there without the South-South Commission, how are these commissions going to be funded? Are they going to be funded with resources from the Niger Delta? These are issues that we need to talk about. And it's also very important to also note that the Niger Delta Ministry is a product of a negotiation. Yaradua involved leaders of the region, called them to a round table, and the option of establishing the Niger Delta Ministry was taken by all of us, agreeing. So how do you go out there and scrap it by swap? We know that Tinubu had lost this ambition of scrapping the Niger Delta on all intervention agencies in the region. For reasons we don't know. Because in spite of the fact that we produce the oil that feeds this country, we get nothing. In fact, we don't know what we have attained from this Tinubu Delta administration, apart from the appointment of somebody, an Igbo lady, as a head of service. The minister is a constitutional this is that every state must produce a minister. So if we have that is there. So we are having issues of deprivation. Adding this one is to add salt to injury. òun náà láti gbọ́ yẹn o. Yorùbá náà ló ní sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. Àwọn jáde tán wọ́n sì sọ ń dán fẹ́ wọn sí bẹ̀rù àwọn àtàwọn àgbààgbà lẹ̀ wọ́n sì jọ fọwọ́ sí wọ́n fẹnu kò yà bí ìran Yorùbá Afẹ́nifẹ́re àbáfẹ́nifẹ́re sì ni wọ́n lọ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n fi àwọn youth wọn lẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀fẹ̀ gbọ́n tí youth ń sọ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ wo àwọn ilé àsárídòkúbọ̀ jáde. Bẹ́ẹ̀ náà ni Edwin Clark tó jẹ́ àgbà wọn ń bẹ̀ náà ó náà jáde. Àwọn gúrùpù kan náà jáde, mọ́ìn náà tún ti jáde báyìí. Ẹnu wọn kò ìṣọ̀kan ò sí nílẹ̀ Yorùbá. Ọba ó sọ tiẹ̀ lọ́tọ̀, àwọn eléyìí ó sọ tiwọn lọ́tọ̀. Wọ́n sì dìde láti gbèjà, láti dáàbò bo nǹkan ní wọn. Kò dàbí ilẹ̀ Yorùbá. Bá ṣe máa fi ṣe àkàwé nù, kò dàbí ilẹ̀ Yorùbá. Àwọn jáde tán pé àwọn làwọn lépo. Ní tó sì fa Niger Delta Ministry ni wípé àwọn ò ní kẹ́ àwọn yòókù náà mọ́ ní tiẹ̀. Gbogbo ntẹ́ ẹ bá ní nílùú yín ẹ lè rèé fi ṣe ministry yín. Bó ṣe góòlù náà ń wà nílùú yín ẹ rèé ṣe Yorùbá ministry gold and guinea. Pé àwọn ń tà wọ́n o ń tó fà á tán fi dá Niger Delta Ministry lẹ̀ tán tó scrap ẹ̀ ní wípé nígbà Yar'Adua òun ni wọ́n fi ṣe negotiation fún amnesty fún àwọn ex-militant tán mọ̀ọ́mọ̀ kó bọ́n lẹ̀, ṣùgbọ́n sàn kó bọ́n lẹ̀ sá ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti fi wọ́n ṣe security agency, wọ́n fún wọn ní license pé ó dáa á wàá fi olè sọ́n tí ń jí. Ọgbọ́n tí Yar'Adua lò fún wọn nù. Wọ́n ní ààrẹ Tinubu sì dé láì tiẹ̀ wọlẹ̀wò, láì tiẹ̀ ṣe consultation, láì béèrè sí, ó sì fàwé rẹ̀ ya, ó aṣọ ìkélé tẹ́ḿpìlì rẹ̀ ó fà ya. Wọ́n láwọn ti ṣe tán o, kó mọ̀ jẹ́ wípé wọ́n ní nígbà tó ti wá fàwé ẹ̀yà ní ìsìn wọ́n ó ṣeé ṣe kàn rìvásì sí ibi tán ti ń bọ̀ tẹ́lẹ̀. Wọ́n nítorí àwọn tí ń káàmù nerves àwọn èèyàn, wọ́n láwọn èèyàn ti fẹ́ mọ́ bínú, wọ́n ti fẹ́ mọ́ ru òkè, wọ́n ní wọ́n ti fẹ́ mọ́ yọ ọ́nà lẹ́nu bí Ṣàngó, ṣùgbọ́n àwọn ń gbìyànjú láti mú wọn wálẹ̀. Ẹ jẹ́ àwọn òwò ibi tí wọ́n bàjá bóyá ààrẹ Tinubu ọ̀rọ̀ sọ́kàn òru kan bóyá wọ́n wà á padà tuntun tán fi ìrìsà parẹ́ torí ìbò ló ṣe pẹ́ńsù náà ló ṣe ìrìsà àmọ́ wo ṣùgbọ́n eléyìí kọ́ àwa Yorùbá lẹ́kọ̀ọ́ ó kọ́ wa lọ́gbọ́n, pàápàá jùlọ àwọn àgbààgbà tí ò ní ìmọ̀ tó ìmọ̀ ṣọ̀kan kan lọ sí Niger Delta kan rè kọ́ ẹ̀kọ́ ń bẹ̀.
wọ́n lè ṣe 7 days kan rè tán ní Niger Delta torí gbogbo ọmọ Yorùbá ń bú àsárídòkúba wa náà ti tẹnubà pé kí ló dé tí wọ́n sọ̀rọ̀ sí Yorùbá látara ẹni tí ò ṣe tiwa ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pẹ́nu tí wọ́n kò gbọ́wọ́ lẹ́nu Yorùbá fẹ́ kò mi ò ní ánsà sí sẹ́yìn ni. Ó dá ìròyìn tá a mọ̀ mú wá nísìnyí tọ́yìn wá ó ní ìròyìn ti rìsọ́fù tí ààrẹ Tinubu ṣe ṣe o lọ́wọ́ ọmọ Nàìjíríà wá ń pe àkíyèsí ààrẹ sí pé àìgbàgbé nǹkan kan o ń lò jẹ́ pé agbẹnusọ ìyẹn Bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ní gbogbo ògbésẹ̀ tẹ́ gbé wọ́n ní ohun táwọn ọmọ Nàìjíríà sọ wọ́n ní ṣùgbọ́n àwọn sọ ẹyọ kan tẹ́ ẹ̀ mú lò Báyọ̀ Ọ̀nànúgà wá ní àwọn òràn tí èwo lẹ́tún sọ wọ́n ní àwọn dárúkọ Mr. Wálé wípé wọ́n fẹ̀sùn kan Mr. Wálé ẹ̀ bá suspend àwọn náà kán rè ìjókòó ìyẹn Minister of Defence pé kí ló dé tẹ̀ suspend àwọn náà ṣùgbọ́n Bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà ò dá lóhùn o ṣùgbọ́n àwọn kan wọ́n wá yọ̀rọ̀ sọ ṣùgbọ́n wọ́n ní ká mọ̀ dárúkọ àwọn wọ́n ní àwọn mínísítà tí ààrẹ Tinubu lé lọ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ní ò ní political relevance mọ́ ní agbègbè tí wọ́n ti wá ọ̀rọ̀ iṣẹ́ wà ń yé wa wípé àwọn tó ní political relevance ní ààrẹ ń wá torí 2027 wọ́n ní àti pé àwọn kan wọ́n ní wọ́n lé wọn lọ nítorí pé wọ́n léèyàn èmi ò gbọ́ yẹn rí o wọ́n ní wọ́n léèyàn pé wọ́n lẹ́nì kankan tó lè fẹ̀yìntì wọn ní zóònù wọn pé nídìí èyí wọ́n lè lé wọn lọ tí nǹkan kan ò ní tẹ̀yìn ẹ̀yọ́ abájọ tí Yorùbá fi sọ pé bájá bá lẹ́ni lẹ́yìn yóò mọ̀ pa ọ̀bọ yóò pàjọ ọ̀bọ lọ wọ́n ní lílé mínísítà àti fífi mínísítà sípò ó kọjá pé ó gbóyìnbó lásán tàbí ó ṣiṣẹ́ takuntakun wọ́n ní politics gangan ni underlying factor rẹ̀ o wọ́n ní ṣùgbọ́n gbogbo ọ̀nà ní ààrẹ Tinubu ń wá láti win election 2027 tí ó ti dé o wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n tún béèrè lọ́wọ́ presidency pé kí ló dé tí wọn ò announce ti bẹ́ta edu pé ṣe bí wọ́n ní suspension náà fi bẹ́ta edu ni pé bí ó bá sì gba suspension lọ sí sack wọ́n ló yẹ kán bọ̀ ọmọ Nàìjíríà gbọ́ wọ́n ní ọkàn ọmọ Nàìjíríà wà ń bẹ wọ́n lè rò pé ọmọ Nàìjíríà ti gbàgbé ni arábìnrin tán fi ẹ̀sùn kàn kó ṣe owó olùkúmọ̀kúmọ̀ pé ó kàn déédéé approve contract lọ́ntì ẹni ẹ̀sùn náà fi kàn gbà náà wọ́n ní ẹni kó lọ lékòrè ìsinmi ni wọ́n ní yóò mọ̀ tí mọ́ tó bí oṣù 6 sí 8 ẹ tún wá ṣe ìrìsọ fún ní ìsìn ẹ̀ tí ẹ mẹ́nu já pé ṣé ẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà sì bí lípò ń padà bọ̀ ni ńgbàtẹ́ ti fẹ̀yàn míì ńgbàtẹ́ sì ti fẹ̀yàn míì rọ́pò rẹ̀ kọ́lọ́run hàn ní fẹ́yàn rọ́pò yín nípò gidi tẹ́ wà o láṣẹ Ọlọ́run Èdùmàrè wọn ní fẹ́yàn rọ́pò yín o ṣùgbọ́n tó bá ti kan ibi wípé tó rọ́lọ́ mọ́ fẹ́yàn rọ́pò yàn náà o tó bá ti kan bí wípé wọn ò fẹ́ kó lólùfẹ́ mi kú ó wà nínú Bíbélì Ọlọ́run máa wá ransom tí máa ń fi ẹlòmíì ṣe ransom fún yàn ó ti yé yín ọ̀dà torí àdúrà yẹn ó le gan ni Ọlọ́run ò sáà ní pa yín báyìí kò ní pè mí náà lọ́rọ̀ kan o wọ́n wá sọ wípé kí presidency gbìyànjú kan jáde síta kan announce ẹ̀ pé bẹ́ta ẹdú ṣe ti lé lọ nì àbòsí wà ní suspension bó bá wà ní suspension ọdún mélòó oṣù mélòó ló fẹ́ fi ṣe suspension ṣé ń padà bọ̀ ní ká mọ́ retí rẹ̀ ó dá wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ló ń pàkíyèsí yín sí wọ́n sì ní ọ̀rọ̀ Mẹ́tawálé náà wọ́n ní ẹ̀bá fún wọn náà sí suspension o torí wípé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n àbí nítorí páwọn náà lẹ́nu bíi pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ ó lẹ́nu bíi pọ̀pọ̀pọ̀ wọn ní Bọ̀dà Wálé Bọ̀dà Mẹ́tawálé wọn náà lẹ́nu kì í ṣe Yorùbá ní ó bẹ́ẹ̀ bá ń gbọ́ Mẹ́tawálé ọmọ Fúlàní ni wọ́n jọ Àbáṣà báyìí ẹ ti rántí wọn ó dá àwọn ẹmọ́jà pẹ́ńbẹ̀járe bó bá wo ààrẹ kan rìsọ̀fù bó bá wo ààrẹ kan kó gba àwọn kan kówó jẹ síbẹ̀ àbáwọn tán fẹ̀sùn kàn kan kó wọn bẹ́ẹ̀ kó kàn wá bó ṣe wu onígbá ní ṣe ń gbégbá rẹ̀ ó dá àwọn ilé ìtawà mọ́ fi káde ìròyìn lẹ̀ lónìí ó ní ti àwọn èèyàn dúdú kan ní ìpínlẹ̀ Georgia l'Amẹ́ríkà ó níbi tá a ti gbọ́ nípa ìdìbò ààrẹ tí ń bọ̀ yìí nínú oṣù táwọ̀ yìí náà ní oṣù kọkànlá ó ti fẹ́ẹ̀ dé tán gbogbo ayé ní gbáradì kì í ṣàwọn ọmọ Amẹ́ríkà nìkan láti gbọ́ tán sọ wípé ní Georgia gangan ìkan nínú àwọn ìpínlẹ̀ Amẹ́ríkà wọ́n ní ti Trump làwọn èèyàn yàn láàyò tán ní àwọn máa dìbò fún wọn ní Trump làwọn ó dìbò fún bẹ́ẹ̀ o ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó ní àlàyé o kì í ṣe pé bóyá Trump ní òun ìní ń bẹ o ìwọ̀nba àwọn èèyàn péréte ló láwọn ó dìbò fún Trump ń bẹ o torí wọ́n sọ wípé ìwádìí survey tó fi hàn gbangba lẹ́nujọ́ mẹ́ta yìí pé Harris Kamala ló ń gbégbá orókè níbẹ̀ o wọ́n ní ìyẹn for sure wọ́n ní Democrat ni wọ́n win níbẹ̀ wọ́n ní pàápàá jùlọ tó tún wá jẹ́ eléyàn dúdú wọ́n ní ṣùgbọ́n survey yẹn wá jẹ́ kí ó di mímọ̀ wípé nígbà tí Biden ọ̀rẹ́ mi
wọ́n ní bí 83% ní àwọn dúdú tó dìbò fún bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ní ìsìn wọ́n ti dínkù sí 70. wọ́n ló wá ń kọ àwọn èèyàn lóminú pàápàá jùlọ àwọn èèyàn ti Kamala wípé ibi tí dúdú ti ní strength rẹ̀, ibi tí dúdú ti ní agbára rẹ̀, àbá sì lo opportunity ká leverage lórí ibẹ̀ o, ká yá wá èrò sí o, pé from 83 ó wá já wá sí 70 pé ìbá grow sí ni o, pé káwọn yá tètè yá sán ṣòkòtò àwọn, kàn sán ìró àwọn, kàn dé dáadáa, pé bí ó ṣe lọ sókè láti 83 ìgbà ayé Biden tí ó wọ bí 90, wọ́n ní oko rẹ̀ ní káwọn yá ro pé irú 83 tó já sí 70 yẹn wọ́n ní kì í ṣe kó já síta, ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ta, ibìkan ni ó já sí wọn lọ́wọ́ Trump ló já sí. Torí ẹ̀ ní arákùnrin méjì kan tí wọ́n bá ṣe atótónu, tí wọ́n bá ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn, Paris àti Avid, tán jẹ́ ọmọ aláwọ̀ dúdú, wọ́n ní àwọn òdìbò fún Kamala. Wọ́n ní àti mojú yín, àti mọ ẹ̀yin tí ẹ fẹ́ já wọn kulẹ̀ pápápá. Kí ni Kamala ṣe? Wọ́n lòun náà bá gbé ìgbìmọ̀ abẹnugan kan kalẹ̀ wípé ẹ lọ ọbẹ̀ kí náà ní ìdí. Wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí fún wọn ní soft loan báyìí ẹ̀yàwó ní ráńpẹ́. Wọ́n ní sọ tẹ́lẹ̀ àṣẹ gbogbo bí náà ti ń dáná alẹ́ ọbẹ̀ lòdùn jura wọn lọ gba àwọn olóṣèlú ìsá ó ṣe jásìkò yìí náà ṣe wà lọ́n fún wọn ní soft loan. Wọ́n ní lẹ́yìn ìgbà náà bá ránṣẹ́ sí kan nú àwọn abẹnugan wọn náà tó ti fìgbà kan jẹ́ pírẹsidẹ́ǹtì rí, tó wá jẹ́ ọmọ aláwọ̀ dúdú tá a là ń perí tá a fi dá lálẹ́ gàràgà, a lè perí akọni ká mọ̀ fi dá lálẹ́ gàràgà kọ́mọ aláwọ̀ dúdú jẹ́ pírẹsidẹ́ǹtì Amẹ́ríkà. Wọ́n gbìyànjú pé kó mọ̀ ṣe é ṣe ṣùgbọ́n Ọlọ́run ló ní yóò rí bẹ́ẹ̀. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni tálà ń pérí gan, òun gangan ni Obama fúnra rẹ̀, orúkọ wọn sì fẹ́ jọra wọn, Kamala Obama. Wọ́n lọ́wọ́ láti gbé dìde o pé ní Dallas ní Texas náà pé ó máa lọ ọbẹ̀ ẹgbẹ́ yẹn ọmọ Amẹ́ríkà tẹ wà ń bẹ̀ ṣe rí Obama lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ló wá ṣe campaign fún Kamala. Wọ́n ní nísìnyí wọ́n ní òun náà fẹ́ gbé lọ sí Georgia àkórè ìbọn sọ̀rọ̀ ń bẹ̀ pé kí ní sí ẹ mọ̀mọ̀ ju right yín nù táìmù wa mọ̀ rè tẹ́ ẹ bá rí policy kan tẹ́ ẹ fẹ́ tí ò sí nú manifesto Kamala àsìkò rẹ̀ kẹ́ ẹ sọ̀rọ̀ kan sì fi sí èwo wá ní ẹ̀ní dìbò fún ẹ̀ní dìbò fún èwo wá ní ẹ̀ní dìbò fún ẹ̀ní dìbò fún ṣé ọmọ abetí bí ajá yìí ṣé ọmọ abetí bí fìlà abetí bí ajá yìí lẹ́rẹ́ ìrìbò fún pé ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ o pé kò sí èyí tó jọmọ Amẹ́ríkà tààràtàrà náà méjèèjì o àtọ̀húnrìn ìwà ní bàbá wọn bẹ́ẹ̀ bá gbọ́ ìtàn àwọn méjèèjì wọ́n látọ̀húnrìn ìwà ní bàbá àwọn méjèèjì wọn yìí ṣe tààràtàrà funfun. Lọ́rọ̀ kan èèyàn ọmọ Amẹ́ríkà tẹ́ jẹ́ dúdú wọ́n ní talẹ̀ dìbò fún bàbá kan wà lórí kíní wa ń bí bá a bá ń sọ̀rọ̀ Yorùbá nìsan ọ̀rọ̀ Trump ni wọ́n mọ̀ ń sọ bí ọmọ Yorùbá sí ọmọ Nàìjíríà sí ni wọ́n gba àwọn ilé iṣẹ́ wọn ti sọ lẹ́nu báyìí a mọ̀ sọ̀rọ̀ bí ó ṣe dáa fún Yorùbá nìsan kò bá a dá sí rí ọ̀rọ̀ Trump ni yóò mọ̀ tún bára rẹ̀ jiyàn wọ́n mọ̀ wò báyìí ni wọ́n wà mọ̀ dárẹ́ rẹ̀ kó tó ti bára rẹ̀ jiyàn wọ́n ló ń bára rẹ̀ jiyàn kò sí èèyàn kó tiẹ̀ ti kìlọ̀ fẹ́mi rí pé kí mọ́tà sọ̀rọ̀ Amẹ́ríkà wọn ó ṣe wá ń wá lórí ike channel mi tó ń wá kọ ọ̀rọ̀ Amẹ́ríkà bẹ́ẹ̀ ọmọ pé mo léèyàn bẹ́ẹ̀ yá mi ọmọ Amẹ́ríkà ní citizen bọ́ọ̀ bá fẹ́ ìwọlé wọn mọ̀ bóyá àwọn ti gbàwé o bóyá o níwèé tààràtààrà o ṣùgbọ́n ọmọ Amẹ́ríkà ní já tèmi dọ́là bẹ́ẹ̀ náà làwọn èèyàn mi Amẹ́ríkà wọn ìkàn ṣe wọ́n sì nípò ńlá ń bẹ̀ èyí tó jẹ́ márùn wà ń bẹ̀ tó jẹ́ márùn mọ̀ ní kí n mọ̀ sọ̀rọ̀ Amẹ́ríkà mọ́ America is belongs to all of us it belong to us àbí it's not belong to us it belong to us èmi náà ṣe èbò. àwọn èèyàn wa tó ń wò wá ń bí ìgan Amẹ́ríkà ló pọ̀ jù ń bẹ̀ àwa ní interest wọn YouTube gbé ta fún ọmọ Amẹ́ríkà ló pọ̀ jù ń bí 60% l'Amẹ́ríkà ti ń wò wá láwọn èèyàn wa tó wà ń bẹ̀ ló tẹ̀lé UK èyàn kọ́ àmọ́ ní ká mọ́ sọ̀rọ̀ Amẹ́ríkà ó sọ tí àwa náà sọ tí a ní àlè kò di dandan ká agree gbogbo decision tó bá take l'Amẹ́ríkà ní ìsìn ó wà fẹ́ tì mí bẹ́ẹ̀ ni ó wà àwọn ní ká mọ́ sọ̀rọ̀ Amẹ́ríkà a sọ ó ṣé wọ́n nìkan náà dá Amẹ́ríkà fún ni a sọ ń tààràtàrà àwa náà sọ díẹ̀ ń bẹ́ bí ò ti ẹ̀yẹ wa tán tiwa ibi tá a wà gan-an àti ìsọ̀tàn ó dáa ó wà ní rí jù báyìí lọ ẹ̀yin èèyàn wa gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà dúpẹ́ lọ́wọ́ yín o àwọn ti UK wọ́n ní ẹ ti gba Bobby má wọn lọ́wọ́ àbíbò wa ní bẹ́ẹ̀ bá ń sùn gan báyìí ẹ máa wo Bobby lójú oorun adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fààyè gbà wá lórí kan ní báyìí bá yọ bá pín kó kálé kó kápọ̀ ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section
adúpẹ́ lọ́wọ́ ọlọ́run la kọ́kọ́ fọpẹ́ fún níbẹ̀rẹ̀ ètò náà la tún dá gbogbo padà sọ́dọ̀ rẹ o níparí ètò tóró ní alpha omega ìbẹ̀rẹ̀ àti òpin adúpẹ́ ní ọwọ́ ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lórí ayé ẹ̀yin èèyàn mi yìí mo ní wá yín tí o ẹ mọ̀ bá a pín kókálẹ́kó kápò gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra stíkà fún wa tí ó dowó ìwé sọ̀wédowó ní jẹ́ stíkà adúpẹ́ lọ́wọ́ yín o àmọ́ lóore ó dá o àfìlè pàdé lọ́la o ìbá ròyìn náà ní ìbá gbé wọn débẹ̀ ìbá yànnàná ìbá sánáwọlé ìbá kọjú abẹ́ǹkò ìbá gbáǹkọ́ gbì èmi náà ní ìbá dúró tán ìbá kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ ìbá dúró lórí òdodo àti òtítọ́ fún gbogbo tó o bá ń ṣe èmi náà ní ìbá ìfẹsowápọ̀ ìbá ìdùnnú ìbá pàrònú rẹ èmi náà ní ìbá tíkúmi àìtíkú yú máa ń nogo bẹ́ẹ̀ tíkúmi àìtíkú yú máa ń nogo bẹ́ẹ̀ ń wo fìlà mi bá ń bẹ̀ ni ó dá èmi náà ní ìbá kéde fún Yorùbá nation ọbẹ̀ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ àti mọ́ bẹ̀rẹ̀ ẹ̀ ń bá ní àmọ́ padà wà láàrin ìdíbà á ríra lọ́nà goodbye and I love you.